وكان الله بكل شيء عليما يا رب صل على من جاء بالبشرى وبالنذير وبالقرآن والحكم يا رب صل على من جاء بالبشرى الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين أكي أجو أكي عديل يا أمام إن شاء الله أجي النصرات النصر إلا الأمام إن شاء الله الأجا غنية فدايرو إلا الأمام إن شاء الله أفلينا في الأجا Nana ADETULA, coach of several facets of life. Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́ ya Fadila Lawal ẹ̀kọ́ tèmi ọ̀nà ara ní insha Allah alájà Fatima Sanusi Adéòtí ẹjá ṣíà níta máa gbójú wọlé ní impact of emotional intelligence gbogbo wa ló kàn àìdá jẹ́ mùsùlùmí ni àṣẹ mùsùlùmí gbogbo wa lélẹ́yìí kàn ẹ bá wa ṣíà torí a gbádùn ara wa lè ní insha Allah máa já abilẹ̀ bó ṣe rọ̀ alhamdulillahi rabbil alamin ẹ jẹ́ pé àwọn èèyàn wọlé ẹ jẹ́ pé àwọn èèyàn ẹ jẹ́ ṣíà we're going to enjoy ourselves today insha Allah, most especially we're going to enjoy our mother, our sisters in Islam, coach Nana ADETULA insha Allah. Ẹ rí pé aláwọn èèyàn nínú Islam tí wọ́n kàwé gboyè ká lè máa fi yangàn insha Allah, a sì gbọ́dọ̀ máa bá wọn káàkiri náà ni ikọ̀ ò ní ṣe àlàáfíà ìyá wa ọláwùjọ Ọlọ́run. Alhamdulillah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا وبالقرآن إماما ودليلا وبالقبلة قبلتين وبالمؤمنين إخوة الحمد لله حدد خلقي الحمد لله ورضا نفسي الحمد لله حدد كلماتي الحمد لله رب العالمين لك الحمد يا مولانا على كل نعمة لك الحمد يا مولانا على كل نعمة ومن جملة نعبد لك الحمد ومن جملة نعبد لك الحمد لك الحمد يا ذا الجود والفضل والأولى تبارك تؤتي من تشاء وتمنع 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 الحمد لله dúpẹ́ fún Ọlọ́run aṣẹ́yìn fún anábọ́wá Muhammad sallallahu alayhi wa sallam wal awwal wal akhir wal zahir wal batin wa huwa ala kulli shay'in qadir. We give thanks to Almighty Allah.
Lord of the world, the omnipotent, the merciful, the Lord of the day of accountability. We praise Allah. We adore Allah for saving our life today, inshallah. If not because of His grace, because of His mercy, we will have been somewhere else doing some other things that Allah does not please with. But we thank Allah. We praise Allah. He is our Rabb anytime, any day, for making us come back today for this beautiful platform, beautiful lecture today, the impact of emotional intelligence. Adúpẹ́ fọ́lọ́run, àtúnwá ṣe èyí fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọba tó mú wa lọ níjẹjọ, tó tún mú wa padà wá lénìí, ìgbé ká tún wá gbójú wo nǹkan kan tí máa ń ṣẹlẹ̀ nígbésí ayé ọmọ ẹ̀dá, tí ò jẹ́ kí ọmọ ẹ̀dá rójú ìgbésí ayé ẹ̀, tó sì ń tẹ̀lé wa lójoojúmọ́. Inshallah, òun náà la fẹ́ gbójú wo léyìn náà, ní tí à ń pè ní emotional intelligence. Inshallah, we'll be calling our mother, our sisters, Hajia Coach Nana ADETULA, inshallah. Is a mother, is a wife, inshallah, a fellow of Chartered Institute of Mentoring and Coaching in Nigeria. Is a fellow of Chartered Institute of Mentoring and Coaching in Nigeria. And also, a mother is a fellow of Roseburg Institute of Social Entrepreneurship, inshallah, inshallah. And also he obtained MBA from Roseburg, Switzerland. The university is in Switzerland, inshallah. Also, our coach today, our guest speaker today, she's a certified marriage counselor from the Institute of Family Affairs, United States of America in Texas, inshallah. And also, I want inshallah. Is an emotional intelligence coach from Nigerian German Institute, inshallah. And also, our sister today, our sister coach Nana ADETULA, is also an accountant from Ambrose Ali University, inshallah. Please, share, like it. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube wa, inshallah, ẹ bá share. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ máa share lọ. Ẹ̀yin tẹ́ wà lórí Amazon Fire Stick, ẹ máa share lọ. Podcast TV, ẹ máa share lọ, inshallah. Torí pé n tá a fẹ́ gbé kúrò lénìí, nǹkan tó le ni. N tí wọ́n lè pè ní pé kí ni èròǹgbà ẹ̀dá, báwo ló ṣe ń rò ó, báwo ló ṣe ń gbé kalẹ̀, báwo ló ṣe ń rí lára ẹ̀, tí wọ́n ń pè ní emotional intelligence nìyẹn, inshallah. Assalamu alaikum warahmatullahi wabarakatuh, Ajia. Wa alaikum salam warahmatullahi wabarakatuh. Naam, alájà wa ni ẹ ń gbọ́ yẹn. Ẹ káwọn ará ilé, ẹ tẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ bí méjì kan náà ká tó bẹ̀rẹ̀ ètò. Ẹ káwọn ará ilé ká lè mọ̀ pé gbogbo ń tá a sọ yóò rí bẹ́ẹ̀. Ẹ káwọn ará ilé. Bismillah. A'udhu bikalimatillahi tammati min sharri ma khalaq. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Alhamdulillahi ala kulli hali. Naam. Alhamdulillahi qabla kulli hali. Naam. Alhamdulillahi ba'da kulli hali. Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin. Alhamdulillah. We seek refuge in the perfect words of Allah from the evil of what Allah has created. And all glory and adoration be to the Almighty Lord, the Most High, the Most Kind, the Most Generous. Allah, the Most Merciful, the Most Forgiving, the Self-Sufficient, the Master and the Maintainer, who sustains, protects, nourishes, and oversees all that exists. We cannot praise Allah enough. Allah is as He has praised Himself. And we witness and that Rasulullah sallallahu alayhi wa sallam, He is His messenger. On this, I greet all my the few today, my mothers, sisters, brothers in Islam, with the best greeting of today, yesterday, tomorrow, and forever, and the Jannah greeting. I say, Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah. Òun la ti ń gbọ́ látẹnu sísá wa Coach Nana Adetula, inshallah. Naam, àwa fẹ́ wọnú ọ̀rọ̀, inshallah. Màmá wa, inshallah. Afẹ́kẹ́ bá gbójú wo kí la ń pè ní emotional intelligence. What is emotional intelligence, inshallah? Bismillah. Alhamdulillah, as we have spread Salah, may He continue to be with us. May He continue to strengthen us, and may He accept our efforts as an act of ibadah. Now, when we are talking of emotional intelligence, what is emotional intelligence? But before we go into what is emotional intelligence, the way the brain works, there's something we call, because we are all creatures of emotion, the way Allah created us, our brains are wired to make us emotions. We don't have control over that. Everything we see, that we smell, the taste, what we touch, it travels through our body in form of electrical signal. These signals passes through from our cell to cell until they reach their ultimate destination. That is the brain. So they enter through our brain at the base near the spinal cord, but they have to travel to to the frontal lobe behind our forehead before reaching the place where rational, logical thinking takes place. So when we are talking of emotion, the trouble is they pass through our limbic system along the way, and that is where emotion is being produced. Our emotion is being produced from the limbic system. So when we are talking about emotion, it's wired to make us emotional creature. That is the limbic. So our first reaction to an event is always going to be an emotion one, because we are being created as an emotional creature. So we have no control over this part of the process. That is the way it has been wired by Allah subhanahu wa ta'ala. But we do control the thoughts that follow our emotion. So, and we have a great deal of say how we react to an emotion as long as we are aware of what our emotion is. So when we are saying emotional intelligence, how can we be intelligent without emotion? So when we say emotional intelligence simply means the ability to understand and manage our own emotions and those of people around us. Intelligent emotional. Being able to realize that we have emotion and being able to recognize the emotion of other people around us. People with a high degree of emotional intelligence know what they are feeling. You know, they know when they are feeling, when they are being triggered, or when they are being hijacked with their emotion. What their emotion means is, and how this emotion can affect other people that are living around them. So the intelligence, it comes across all the aspects of our daily living, including the finance, the career choices we make, the academy we pursue, business prospects, and the relations. So an understanding of emotional intelligence, it will help us to explore your opportunities, admit our crisis with improved interpersonal skill to drive and make the life decision. That is what we call emotional intelligence, ability to recognize our anger and other people around us. Naam, alhamdulillah, ìta ń sọ ní pé ìta ń pè ní emotion tí a lè pè ní pé láti lè rí pé tí ẹ̀dùn ọkàn wa tó bá fẹ́ jáde ká lè mọ̀ pé ẹ̀dùn ọkàn wa leléyìí, in tó ń jáde bọ̀ rèé, in tí ó fẹ́ ṣẹlẹ̀ leléyìí, ká lè recognize ẹ̀, ká lè dámọ̀, inshallah. Ìyá wa, how can this emotional intelligence, how can it be hijacked? How can it be hijacked? Before an emotion can be hijacked, emotional intelligence, gbogbo ẹ̀ tábà ní ká sọ, it's about sùúrù. Báwo la ṣe lè ní sùúrù nígbà tí ìbínú bá fẹ́ wá? O là ń pè ní emotion. So tábà ní emotion, we have something that we call emotional trigger. We have something we call emotional hijack. So when something generates a prolonged emotional reaction in us, it is a trigger. People say, why is seeing? But somebody is coming. Somebody just comes from nowhere and says you are mad. Oh, my brain, no, my sense. Because me, you just came from nowhere and say I'm mad.
ṣé mo pé orí yẹn máa kọ́kọ́ gbóná yeyeyeyeyeye especially tó bá wà temperamental. So kí ni pé you are mad bó ṣe sọ yẹn most especially bóyá tájọ́ ń jà tàtijọ́ ní crisis tẹ́lẹ̀ ṣe mo tàti ní grudges tẹ́lẹ̀ tó kàn wá tó bẹ́ẹ̀ yẹn ó máa trigger ẹ̀ ni ìbínú tó ti wà pé lágbájá tó yẹ pa ti níjà tó wá tó tún wá bú mi tí mi ṣe nǹkan kan fún ó máa wà trigger of that anger in us. So kí là ń pè ní anger òun náà ni emotion wa because brain ló máa kọ́kọ́ sense ọ̀nà àfi ní pé limbic wa òun ni emotion yẹn wá ibẹ̀ náà ti ń produce emotions wa. So hijacking emotion, the moment when your emotion control your behavior and you react without thinking positively, àti jẹ́ kí emotion hijack wà nìyẹn. Instead tó fi yẹ ká sọ wípé okay o lágbájá o bó ṣe bú mi yìí kí n wò pé wo I'm not for wàhálà jẹ́ kó máa bá tiẹ̀ lọ. But the moment we react irrationally táwa náà gbé fún padà pé kí ni you know that kind of àti jẹ́ kí emotion hijack feelings wà nìyẹn. That is what we call emotional hijack. Inability láti ṣe sùúrù òun là ń pè ní trigger. Inability láti control trigger anger òun là ń pè ní hijack. Now. Alhamdulillah, Rabbil Alamin. This is a very good, interesting topic. How does this relate to our brain? Emotional intelligence. How does it relate to our brain? Báwo ló ṣe jọra wọn? Yes. Emotional intelligence, like I said earlier, emotional intelligence, inú ọpọlọ wa ni ó wà. Ṣé bá rí pé even feelings tí a bá gbé nǹkan sílẹ̀, nǹkan tó gbóná, tá bá fi ọwọ́ kàn, ẹ máa rí pé inú ọpọlọ ló ti kọ́kọ́ ọpọlọ ló máa kọ́kọ́ sense. That is what we call limping. It is a brain. Everything has to do with brain. Gbogbo nǹkan tá à ń sense, gbogbo nǹkan tá à ń taste, inú brain ni. And that is why tẹ máa rí pé tó bá ní mental issue. If you ever finish sugar cola, because the brain is not normal, it's not stable, it's not in the right frame. So the brain, it's where the emotion is being produced. And that is how we are being created by Allah subhanahu wa ta'ala. And that is what Tamarinino Surah Al-Imran, Quran 3 verse 200. But I was lying in Shaitani Rajim, where Allah said, Ya hayu alazina amanu Isbiru wa sabiru wa rabitu wa takula lahalahu. So permission from my imam, sir. No. Inshallah. Okay, yeah. Ọlọ́run ọba ti mọ̀ wípé he created us with that emotion. We don't have control over that. It's only Allah, the controller of our life. Òun ló ní control lórí ẹ̀. So inú ọpọlọ wa ni emotion yẹn wà. Gbogbo nǹkan tá à ń ṣe láyé, it comes from the brain. So the brain is a producer of emotion. Alhamdulillah. Since we have recognized the relationship between the emotional intelligence àti brain wa, àmọ́ pé gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ pọ̀ ni. Nǹkan kan ló máa trigger nǹkan kan, ló máa gbé nǹkan kan jáde. Àbí bínú ni, àbí nǹkan míì ni ló máa fi gbé jáde tá a fi rí pé wàhálà ti dé, ó ti bí mi inú, mo gbọ́dọ̀ ṣe sùúrù, inú ọpọlọ iná láti gbọ́dọ̀ mọ̀. Inshallah, Ọlọ́run bá ṣe dáadáa fún yín. The next question tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín mà, but we have type of emotion, ṣá ní wọn, or tá bá wá ní wọn, what are the type of emotion tá máa ní? Mashallah, alhamdulillah, ma'am. Tá bá ń sọ̀rọ̀ pa emotions. Sherry, emotions, we have. There's no bad, there's no good emotion. Emotion is emotion. The way we react, our reaction towards act, positive lele ni negative. It depends on individual. That is why we say we must be intelligent with our emotion. Perseverance, patience and perseverance. Pé tá bá ṣe sùúrù tá lè perseverance, tá bá tún wọ́n pẹ̀tù sùúrù fúnra wa, tá wá fi ìbẹ̀rù ohun Ọlọ́run ọba kún. Ó ńlá lè wà nínú ẹni tó máa jèrè, nínú ẹni tó máa rí oore Ọlọ́run ọba nínú verse ìtàkà yẹn. So tá bá sọ̀rọ̀ emotion, positive and negative emotion, reaction wa ló máa determine ṣé positive ni. Tá bá ní positive emotion, ṣé mọ̀ pé tí wọ́n bá ń dùn happiness, we say is a positive emotion. Excitement is a positive emotion. Joy, peaceful, tá bá wà relax. When we are calm, when we are cheerful, caring, flexible, harmonious. Need positive emotions. No. But when we are angry, that is the negative one. Reaction it's going to be fatal.
Taba feel disappointed when your promise one that the person disappointed us. Disappointment will definitely be a negative thing, reaction. When we are exhausted, when we are frustrated, when we are being stressed, when we are feeling concerned about something that I need to do that I've not achieved it, when we are worried, when there's an anxious, like, I want to do this, the anxiety will bring a negative emotion. When there's a defensive, and when we are being confused about an issue, all those will bring a negative emotions. So reaction about emotions no matter determine is it positive or negative. So those are positive and negative. Happiness, anger, excitement, disappointed, joy, exhaustion, peaceful, frustration. When we are relaxed and when we are stressed, you can see opposite, like it's like opposite and how do I call it? Meaning and opposite in words. So we have reaction wa to nǹkan tó bá ṣẹlẹ̀ ló máa determine are we putting out output wa, is it positive or negative? So those are the positive and negative emotions that we have. Alhamdulillah, about the positive and negative emotions tí a ní, inshallah. Àwa fẹ́ gbójú wo nǹkan kan ìyá wa. When we're talking of emotion and feelings, what is emotion, what is feelings? Ṣé wọ́n ní relationship pẹ̀lú ara wọn, ṣé wọ́n papọ̀ àbí wọ́n yàtọ̀tọ̀, emotion wa àti feelings wa? Yes, alhamdulillah. When we're talking of emotions and feelings, it's like block and cement. Both work together. One no produce the other. Without one, the other cannot work. So when we are saying emotions are bodily reactions that are activated by our brain. Brain, brain and emotion. Brain is the producer of emotion. So emotions are the bodily reaction to an act. While feelings are conscious reaction that are sparked and shaped. Almost totally was sparked and shaped our personal experience, belief, memories, and thoughts. That is the feeling. So when we are talking of emotion, fear, ìbẹ̀rù ló máa tẹ̀lé ní feelings. That is the feelings tó máa gbé jáde. When you have anger, emotion, anger, tí ìbínú bá dé, ìbànújẹ́ ni ìbínú máa gbé wá, because inú èèyàn máa bàjẹ́ ni ló fi máa sọ gbogbo ló máa fi react irrationally. But tí èèyàn bá ní ìdùnnú emotion, feelings tó máa jáde ni happiness. Are you relating the feelings with emotions now? So tí èèyàn bá ní attraction, that something, I feel attracted to something. Ṣé mo pé ó máa ní feeling love? That is the way it works. So when you have fear, your emotion is being fear. The feeling that will come is worried. When you have anger, it's sadness and bitterness. So the feeling that will follow. So when we're talking of emotions and feelings, emotion and the body reaction that activate from our brain. The brain says. So reaction that fi gbé jáde only feelings. Mo fẹ́ mú wa padà lọ díẹ̀ ká tó lọ síbi tó kàn. When you talk the other time, there's a type of emotion. We have positive emotion and negative emotion. Taba wo gbé lọ síbi temperament. Our temperamental thing can trigger láti brain. Tó jẹ́ pé ẹni yẹn kan tó sọ̀rọ̀ kékeré báyìí kò ní sùúrù rárá ó ti bínú. Kan tó sọ̀rọ̀ kékeré báyìí kò ní sùúrù rárá ó ti bínú. Ẹlòmíì dẹ̀ máa ń pọ̀. Ẹlòmíì dẹ̀ máa ń ní sùúrù. So wà natural ni àbí nǹkan kan wà ńbẹ̀ tó máa ń trigger ẹ̀ lọ sókè bẹ́yẹn. Pé táwọn míì ó wà temperament àti bá sọ̀rọ̀ báyìí ìbínú ni ìbínú kí ló dé? Ànábì dẹ̀ sọ pé Ọlọ́run ó sọ fún Ànábì sallallahu alaihi wasallam. Wọ́n ní wọ́n lọ bá Ànábì níjọ́ kan sallallahu alaihi wasallam pé wá Ànábì ṣe wáàsí fún mi. Ànábì ní látẹ̀dọ̀ yé máa bínú torí gbogbo ẹni tí ń bá ń bínú láyé kó má ṣe nǹkan rí mọ́ rárá. Níbẹ̀ kò wá ń ṣe alágbára ẹnikẹ́ni tí máa ń jẹ́ ẹni tí ń ṣe kíni tó yẹ pé oníbínú ni. A lè pẹ̀lú ìyẹn lálágbára abẹ́yìn tó ti fìyà jẹ èèyàn tó wá sọ pé mo ṣàmójúkúrò ẹ̀ lẹ́yìn ìgbà tó ti fìyà jẹ èèyàn tán bọ́ ẹni tó bá ń ṣe afwan tó bá ń ṣàmójúkúrò bọ́ ẹ á fẹ́ gbé wo bẹ́yìn ṣe wá ń sọ̀rọ̀ yẹn nísìnyí pé temperament yẹn tó jẹ́ pé ó máa ń trigger ìbínú yẹn ṣé wọ́n máa ń bí máwọn èèyàn ni àbí báwo la ṣe lè gbójú wò yẹn mo fẹ́ ká wò ó. Alhamdulillah. Cherry, when we are talking about anger. Nah.
Àdámọ́ ni hunger. Ọlọ́run ti dá wa mọ̀. We cannot control that. Ada wa mọ̀ ni, so definitely abi wa mọ̀ ni. But we can control how we can manage it. Manage it now. Mo ń bínú. Even tó bá tẹ̀ jẹ́ pé hereditary, we can manage it. To know pé nǹkan tá à ń pè ní emotional intelligence ni mo mọ̀ pé mo máa ń bínú. Kí làwọn nǹkan tó máa ń bí mi nínú tó bá ti ń bọ̀? Àfi kí n rọra ṣe sùúrù, kí n padà sínú verse Suratul Imran yẹn. Tọ́lọ̀ bá ti sọ pé ká ṣe sùúrù, ká dẹ̀ tún ṣe àrọwà sùúrù fúnra wa, ká dẹ̀ fi ìbẹ̀rù ohun Ọlọ́run ọba sí. So gbogbo ẹ̀dá tó bá ti mọ̀ pé ìbínú òun tó báyìí ló ń bí mi nínú, lágbájá báyìí máa ń bí mi nínú, àwọn ọ̀rọ̀ báyìí máa ń bí mi nínú, tó bá lè máa lo verse Imran yẹn, á máa pẹ̀ ìbínú yẹn á máa lọlẹ̀. Gẹ́gẹ́ bí àdìtà náà bì tẹ̀ sọ, pé kì í ṣe ẹni tó dáni mọ́lẹ̀, òun ni alágbára, bí ò ṣe ẹni tó lè ṣe sùúrù. Nígbà tí inú bá ń bí, òun la mọ̀ lágbára. So gbogbo wa la ní àpò bínú. That is why in the English word we say we all have a 5-minute craziness in us. Everybody lonely. We are being created with emotions. We can't rule it out. But we have the ability to manage it. We can really manage it and be a perfect person. Alhamdulillah, it's getting interesting. Yeah, what are the key components of emotional science? Inshallah. When we are talking of emotional intelligence, we have some key elements or components of emotional intelligence. One of our scholars, Daniel Goleman, is an American psychologist who helps us to popularize this emotional intelligence, because we have a lot of scholars that define the components and elements of emotional intelligence. But this particular man, Daniel Goleman, is an American psychologist. Olowa Power break down emotional intelligence into 5 elements, which are self-awareness, self-regulation, social skills, empathy, and motivation. Those are the 5 key elements or components of emotional intelligence. Now, Ewa Munko can understand the component here, inshallah. Inshallah. The self-awareness, the first component of emotional intelligence, it is a self-awareness. Like I rightly said, about every question, I want to maintain control. How we can manage it is ability to understand your effects on others, why you are playing your strength, and admitting to your weakness. We call it self-awareness. Kí là ń pè ní self-awareness? Self-awareness ni pé níbi tí mo ti mọ̀ pé mo já sí, dídá mi tí mo máa ṣe, interaction dídá mi pẹ̀lú àwọn èèyàn, kí n ṣe jẹ́jẹ́, kí n má fi oppress wọn, kí n má fi ṣe bí pé mo mọ̀ jù, kí n má gbé nígbè pé èmi ni mo ṣe mọ̀ arrogantly pé mo já ń bí èmi ni mo mọ̀ ṣe. Tí n bá ń rí àti pẹ̀lú àwọn tí mò ń bá gbé, bóyá ọmọ ni o, bóyá ọkọ ni o, bóyá alábàágbé ọ̀rẹ́ níbi iṣẹ́ o. Then ability láti admit pé tó máa ní bí mo ṣe ń sọ̀rọ̀ pé ẹ máa ṣe mistake níbì kan o, motivational speaker wa o, kí n dey admit pé I'm very sorry, mi dẹ̀ wá mọ̀ o. That is important pé ní self-awareness. If you are highly self-aware, you can objectively evaluate yourself. You will be able to manage your emotions. You will align your behavior with your values, and you will understand correctly how others perceive you. So if we can play our strength, níbi tá ti ní agbára láti má fi ride àwọn èèyàn, ká dẹ̀ tún admit ibi tí weakness wà, káwa náà admit that mo ṣe mistake níbi ẹ má bínú. We will be able to, that is what we call self-awareness. We've been aware pé ibi tí mo dá sí ni, ibi tí mo kù sí ni, a lè balance méjèèjì pọ̀. That is what we call self-awareness. Number 1 component. So the second component of emotional intelligence is self-management. Self-awareness, àti wà aware pé ibi tá kù sí ni. Management ni ability to control your impulse, the impulses, and avoid acting rashly. It's also referred to as self-control or self-regulation. It is the ability to regulate one's emotion, thought, behavior effectively in different situations. Ṣé mo pé tí mo ti realize pé ibi tí mo weak sí ni, tó bá ti bú mi, ó máa ń bí mi nínú. Ìbínú ló máa, nǹkan tó máa sọ ló máa ń trigger bínú mi. Mo dẹ̀ ti realize yẹn.
máa wá ṣe sùúrù pẹ̀lú Suratul Imran tọ́nà bá ṣe sọ máa wá fi bẹ̀rù Ọlọ́run sí pé lágbájá ṣẹ̀ ni àmọ́ jẹ́ kí n rọra gbé because tí n bá sọ̀rọ̀ ó máa ba ilẹ̀ jẹ́ kò ní tán nílẹ̀ mo ti lè manage ẹ̀ ní that is what we call self-management ability to control our thoughts nígbà tí thought ẹ bá fẹ́ jáde pé áwùsù bí láti nínú ṣẹ̀tàn náà jí má jẹ́ sọ̀rọ̀ ibẹ̀ máa bàjẹ́ a ti lè able to manage it nìyẹn. Why the third component is social communication skills. We call it as well social management. Social management is the ability to manage relationship and productively express your emotion. Àwọn tó wà láàárín wa, ọmọ ni ọkọ wa ni gbogbo àwọn tá à ń bá gbé. How do we manage àwọn tá a mọ̀ pé wọ́n ní emotion yẹn? Lágbájá máa ń bínú gbogbo wa dẹ̀ mọ̀. So ohun tó máa fà bínú sí àfi káwa náà manage ẹ̀ pẹ̀lú ẹ̀. Ká má máa ṣe. You just have to. Tábà dẹ̀ ti rí pé ìbínú bẹ́ẹ̀ dé tó. Ẹ má bínú alájà. Ká tètè admit pé ẹ wo mo ṣe ẹ̀yin ẹ má bínú. Yorùbá ní tí ẹlẹ́jọ́ bá ti mú ẹjọ́ ẹ̀ kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Now. So that is what we call social management. Why the third one, the fourth one is the motivation. Kí là ń pè ní motivation? Ordinarily motivation a máa ń wò pé kán appraise wa, kán kí wa kú iṣẹ́, kán yìn wa ní motivation. No, when we are talking of emotional intelligence, motivation goes beyond that. Motivation is the ability to exude immense passion, to challenge ourselves and remain optimistic when the going gets tough. The feeling keeps us motivated to work towards something beyond our own immediate engagement and sense of belonging. Taban sọ̀rọ̀ nípa motivation nínú emotional intelligence. Its ability ká rí pé kíní yìí ó dàbí kó ti ń tọ̀. Ká wá believe nínú Ọlọ́run pé wà hú kọ̀ wíjú amúrí ìlàláha ìlàláha ṣe inú bí wọ́lá tó ń jẹ́ motivation nìyẹn. Wà hú kọ̀ wíjú amúrí ìlàláha bàṣẹ ìròbìnrin bá káwọ́ wà optimistic pé pẹ̀lú ògo Ọlọ́run ọba tó ń bàṣírí tó ti ní kápò gbogbo nǹkan ìṣòro ayé wa léun lọ́wọ́ pé gbogbo ẹ̀dá tó bá ti hand over his affair to him Allah subhanahu wa ta'ala said I am going to take care of it because I am the best disposal of an affair. Káwá nígbàgbọ́ ní Ọlọ́run ká dúró tọ́ Ọlọ́run lápè motivation kò ṣe pé káwá máa wọ pé kéèyàn kan wá ní alájẹ ṣe sùúrù ẹ dúró tọ́lọ̀ káwá fúnra ara wa ká pẹ̀tù sùúrù fúnra ara wa ká dúró ká gbàgbọ́ nínú Ọlọ́run. Then the last one ló là ń pè ní empathy. Ṣé rí empathy yẹn gangan la lack òní àfibára wa ní the world today taba go round the world is depressed. The world itself depressed all over the world. Kí COVID tó dé náà nìkan ni wàhálà sí wàhálà àìrójẹjẹ àìríjẹgbá. COVID tó wá ó tún wá tún gbogbo ẹ̀. It makes it worse than where we lived before. Ó torí pé kò sí empathy. Empathy yẹn la lack. Kí là ń pè ní empathy, which is the last component in emotional intelligence. Òun ni ability to not just listen to those around us, but really try to understand their point of view. Ẹni tẹ̀tẹ̀ mọ́lẹ̀. Títẹ̀ mọ́lẹ̀ yẹn kò bí nínú, but pẹ̀lẹ́tẹ̀sán yẹn òun ló máa trigger anger. We need to realize pé kì í ṣe títẹ̀ mọ́lẹ̀ la lóní bínú fi bí. Nǹkan kan ti wà lábẹ́ tó ti ń bàjà kiri. And that is why àtẹ̀mọ́rẹ́ lómi tó máa bàjà, tó máa jọjà, tó máa gbá létí, tó máa ṣubú, tó máa kú. Ṣé mo pé kò ṣe ìgbájú ló jẹ́ kó kú? Ìgbájú ló trigger. Ikú tó ti tọ́lọ̀ tí ló máa kú jọ yẹn. So tá tó ti wà empathetic pẹ̀lú ara wa pé lágbájá bóyá sọ̀rọ̀ sí ní tẹ wá rò pé there must be something wrong with alájà tó fi sọ̀rọ̀ báyìí nǹkan kan ṣe wọ́n á ti wà empathetic nìyẹn á máa gbégbé ayé rọrùn kò ní sí wàhálà kò ní sí pé lágbájá ó sọ̀rọ̀ sí mi lánàá ẹmu lọ́wọ́ dé ni I wan keep grudges as a Muslims ní gathering tá a bá wà tí lágbájá àti lágbájá bá ń jà tó máa gbẹ́jọ́ fún wa ká wà empathetic láti pass judgement ká wò pé lágbájá tẹ ló ṣe báyìí sí alájà jẹ́ ká ṣe sí there must be something yẹn ní kẹjẹ ká wádìí tó fi wà bẹ́ẹ̀ yẹn kò sí bá ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn ní àwùjọ tá a bá wà tí kò ní sí peaceful coexistence even láàrin àwọn tó jẹ́ the other religion even àṣẹbọ lágbájá tó ló ń ṣẹbọ tó ń gbẹ́bọ tó ń gbé òkú síwájú ilé wa there must be something tó ń fà wá tá a bá wá wọ excuse fún pé alágbájá tó ń ṣe bí aburú sí ni kí ni kókó tó ń fà gan á wádìí ẹ̀ á lè gbégbé ayé rọrùn there must be something tó jẹ́ kóun fún rẹ̀ gan lè má mọ̀ tó rò pé bóyá òun fi ṣe ara òun mọ̀ tó rò pé òun ṣe èèyàn tí kò mọ̀ para ẹ̀ ló ń ṣe ẹni tó ń bá jà tó yẹ kó ìrànlọ́wọ́ ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ rò pé ó fẹ́ ṣe níkà definitely ìwọ ló ń ṣe rẹ níkà because ìrànlọ́wọ́ yẹn ò ní bọ́ sí ẹ lọ́wọ́ kò dẹ̀ ní sígbé ayé ìrọ̀rùn lára wa so empathy is what we lack which is the last component in emotional intelligence. Alhamdulillahi rabbil alamin ya à ń gbádùn yín lọ à ń gbádùn yín kí ni approach táwa lè lò fún emotional intelligence ọ̀nà wo la lè fi wo ọ̀nà àbí kí la lè pè ní approach ọ̀nà wo la lè fi bá wo kí ni àwọn approach tá lè lò fún emotional intelligence. Mashallah
when we are talking of our approach that emotional intelligence, becoming an emotional intelligent person, we call something ruler's approach. The same spelling as a ruler, Tamafin rule. No. The first R, only recognizing emotion in self and others. Like I said earlier, tábà ti lè recognize pé inú máa ń tètè bí mi, lágbájá náà dẹ̀ máa ń bí mi. Ṣé mọ̀ pé a lè work lórí ara wa? Ìbínú ti wà pamọ́ra. Tí lágbájá bá ti ń gbé ìbínú ti ẹ̀bọ̀ àti mọ̀ pé lágbájá bó ṣe ń bọ̀ yẹn ní ti ń bí, àwa máa ṣe sùúrù. Isbiru wasabiru warabitu watakula ala tuflihu. Nǹkan tí Ọlọ́run bá sọ fún wa nìyẹn. So tábà ti recognize the first R, ó fine, ó dúró fún recognizing our emotion itself and other people. The you tó tẹ̀lé ruler wa ni understanding the causes and consequences of our emotion. Tá bá ń bínú, tá dẹ̀ ti mọ̀ pé à ń bínú, ọ̀rọ̀ tá máa sọ jáde, ọ̀rọ̀ tí ò ní tán lẹ̀, ó bẹ́tà ká rọra ṣe sùúrù. Àfi ká ṣe sùúrù ká rọra pa ọ̀rọ̀ yẹn mú ká wò torí pé tó bóyá fẹ́ fọ́lọ́ fànàbí. Torí tá bá ṣe yẹn á tún ní reward. So once we can understand the cause and consequence emotion wa, a ní máa sọ̀rọ̀ tó máa tún fa ìbínú tí ò ní jẹ́ kọ́rọ̀ tán lẹ̀. The letter L to follow ruler's approach, you are only labeling emotion accurately. Taba wa disappointed, ni ò ní ká transfer aggression sáwọn èèyàn. Èèyàn disappoint wa kò yẹ kó mú bínú wa. We must be able to label emotions. Ìgbà tá ń bínú, ìgbà tá feel disappointed, ìgbà tá feel anxiety, ó yàtọ̀ sí nígbà tí ìbínú àti disappointment tó yẹ kó yàtọ̀. We should be able to label it. Taba ní disappointment, a máa feel sad ni, kì í ṣe ká wá máa stand. Ká máa transfer aggression sí gbogbo àwọn tó wà lára àǹdí wa nínú ilé àbí sí ọkọ wa pé ẹjọ́ ẹ fi mí sílẹ̀ jọ, you know that kind ká máa ṣe. No, we should be able to label it. Why the letter E under the ruler approach is expressing emotion appropriately. Lágbájá dẹ̀ jẹ́ kí inú bí mi lẹ́yìn o, lágbájá ṣe nǹkan báyìí fún mi, ká fi sùúrù, ká fi express ẹ̀, ká tún má fi ìbínú láti fi express emotion. Wọ́n là ń pè ní hijack, ká má jẹ́ kí feeling hijack emotion wa. Lágbájá ṣẹ̀ mí, àwọn gbúrúgbúrú àti ìrànjọ́ àti sọ̀rọ̀ àti fi èpè, báwo la ṣe fẹ́ rọ́rọ̀ ranjú? Ọ̀rọ̀ yẹn máa escalate ni. If you can't express emotion appropriately, ó máa trigger ni. Then the last R under ruler approach wa ni ká regulate emotion wa. Àwa tá bá mọ̀ pé à ń bínú, kò sí nǹkan kan tí ìbínú ń dà. Kò sí nǹkan kan tí ìbínú ń ṣe o. Aburú ló máa ń kẹ́yìn ìbínú. Ọlọ́run ni àròsọ sọ́lá fi sọ pé kò ń ṣe ẹni tó dá ni mọ́lẹ̀, Ọlọ́run kò wà powerful. He's the only person that can control his anger when he's being triggered. Ó má jẹ́ kí emotion kó hijack feelings o. So the ruler approach we have is recognizing emotion, understanding the cause and consequence, labeling emotion accurately, expressing emotion appropriately, and regulate emotion effectively. That is our ruler's approach. Láti fi control emotion wa. Kí tó lọ síbi management of emotional intelligence nínú ara èèyàn àti nínú ẹlòmíì, mo fẹ́ kẹ́ bá a gbójú wo emotional intelligence gẹ́gẹ́ bí marriage counselor nínú ilé wa. Kẹ́ bá a gbójú wo láàárín ọkọ àti ìyàwó, láàárín òbí sọ́mọ. Mo fẹ́ kẹ́ bá a gbójú wo láàárín yẹn náà torí pé àìfẹlẹ́kébòsí ó máa ń fa wàhálà gan. Mo fẹ́ kí wá bá a fojú wo láàrin ilé ká tó wá lọ sí pé kí ni báwo la ṣe lè manage ẹ̀. Mashallah, alhamdulillahi ala kulli hali, alhamdulillahi qabla kulli hali, ọba tó bẹ̀rẹ̀ tí ò ní òpin, tí ò sí nǹkan kan tó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Alhamdulillahi ba'da kulli hali, ọba tó jẹ́ pé òun ló máa pín, kò ní sí nǹkan kan mọ́ gbà tí ó bá wà, tó bá tún máa wọ, ọba tó máa wà gbére-gbére yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa emotional intelligence in relationship with marriage àti parenting, it's another topic entirely. Olódẹ̀fà ó láti bára wa níbi tá bára wa, la fi bára wa ní word tá fi ń gbé nísìn. Tá bá ń sọ nípa títọ́kọ àti aya, nǹkan tá kọ́kọ́ miss ni pé the purpose of our existence in life àti kọ́kọ́ miss ẹ̀ ní marriage. Kí ni purpose of our existence? It is ibadah. Quran 15 verse 56, Surah Al-Dariyat sọ pé wa man khalaqtul jinna wal insa illa liya'budun. Permission from my man. No, mashallah. Alhamdulillah. Nǹkan tí Ọlọ́run bá sọ fún wa ni pé òun ò dá ènìyàn, àlìjànnú àti èèyàn bí ó ṣe pé ká wá sìn òun. Ṣé rí ìmáa sin Ọlọ́run àti kọ́kọ́ gbé sílẹ̀, ẹ̀sìn la kọ́kọ́ ń sìn. Ó ló gbé wa débi marriage tá fi wò pé happiness wa
ọwọ́ ọkùnrin ló máa wà àbọ̀wọ́ ìyàwó wa nítorí ọba dẹ̀ sọ ni pé ká sin òun a ní láti sin Ọlọ́run lára gbogbo tó lọ́ọ́ bá dà ní àìwá sin Ọlọ́run lára gbogbo tó lọ́ọ́ dá òun la fi ní problem in our marriage today tí ọkọ bá misbehave tí ìyàwó bá misbehave wọ́n ṣe kí the other party náà tí party kan bá misbehave wọ́n ṣe pé kí the other one náà kó wá misbehave láti máa rí issue tí party kan bá misbehave kí the other one wò pé ìsìn náà ọba tọ́nà ọba sọ ni àfi kò ń ṣe sùúrù fún situation tó wà nílẹ̀ kò sí gbogbo tó máa ń le tí kò ń dẹ̀rọ̀ gbogbo ẹ máa padà rọ ni tá bá wà lè ṣe sùúrù yẹn ní ọkọ àti aya ìbágbépọ̀ tó lálàáfíà máa wà fún wa most especially àwọn obìnrin is another topic entirely. I think I've heard that we discuss about polygamous. A lot of things ló kọ táwọn kan wá fi ń ṣe bẹ́ẹ̀. Men are born biologically àwọn ọkùnrin they are born polygamous in nature. Àwa mùsùlùmí Ọlọ́run bá ṣe rí wa wípé Islam ó permit wọn kan ṣe. But the thing is we should be valuable in marriage. Obìnrin gbọ́dọ̀ wà valuable kò sóbìnrin tó máa wà valuable tọkùnrin máa jẹ́jẹ́. Nífù tó bá fẹ́ 100 I do counsel my clients be valuable. Jẹ́ kí àyè tó bá ní ọ̀tọ̀ láyé jẹ́ kí àyè wà lọ́tọ̀ lára ọkọ ẹ̀ so tí wàhálà bá ń ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó tá bá lè fi emotional intelligence this ruler's approach tá bá fi lè gbé ìgbésí ayé rọrùn á wà tá bá ń sọ parenting láàrin òbí sí ọmọ the world we are now parenting of millennium parenting let's talk about it ni wọ́n ṣe order you cannot order our children today my son was asking me mommy what is your perspective towards gay and lesbian. Only I know what Quran says and the Sunnah say, but you, as a counselor, what do you see? Only I'm a counselor, I cannot be judgmental. I can't against somebody that is a lesbian or gay. The God, Allah Batan sing or God so we against it. But I can't say as a but as a person, the question I want to back you as a person, can you end result don't she gay as lesbian? We should be able to speak language and one. My mom, parenting ti kọjá mo pe ẹ fún oṣù mẹ́sàn sí mo mú àyà mi fún ọdún mẹ́ta ó lè mọ mú àyà fún ọdún mẹ́wàá a ti bí wọn especially tí wọ́n bá ti 18 we need to understand their language we should be emotional intelligence in play with our children the western world àwọn tí ẹ ní wọ́n tún better this African mentality pé nǹkan tí mo sọ ni o gbọ́dọ̀ ṣe parenting is more than that these days now you need to understand their language and speak their language if you can understand and speak network. Alhamdulillah network ni rí pé ohun tí coach Nana Adetula tí wọ́n bá wa sọ ohun tí ó lágbára ni nígbésí ayé wa nígbésí ayé ọkùnrin nígbésí ayé obìnrin nígbésí ayé ọ̀rẹ́ ká máa watch emotion wa ní gbogbo nǹkan tí a bá ń ṣe àìmọye nǹkan tí emotion wa tó ti bàjẹ́ our emotional intelligence àìmọye nǹkan tó ti bàjẹ́ ṣé positive emotion lání ni tó máa lead to good feelings àbí irú emotion wo làwa ní sí negative ni kò gbọdọ̀ tí negative bá ti pọ̀ ju positive lọ wàhálà náà tí ó máa ṣẹlẹ̀ láàrin ìlú láàrin gbogbo nǹkan òun náà ni à ń rí yìí inshallah a ti ń gbé kan wọlé kan bá parí tí wọ́n bá sọ lọ torí pé à ń gbádùn wọn látara yìí pé emotional intelligence ṣé mi ò ní ṣé ìyẹn náà ò ní kájọ wá wò pé how can we manage it báwo la ṣe lè manage ẹ̀ báwo approach wo la fẹ́ fi wò ó lórí gbogbo nǹkan tí ó wà ńlẹ̀ yìí tí ìyàwó àtọkọ tí wọn ò fi ní máa túká kọ́ọ̀rẹ́ àtọ̀rẹ́ tí wọn ò fi ní máa túká tá à ní sọ̀rọ̀ kékeré kan tí ó máa gbòdì ní ọkàn wa a gbọ́dọ̀ ríra wa gẹ́gẹ́ bí ẹni pé bẹ́ni ẹ náà ṣe rí làá náà ṣe rí a gbọ́dọ̀ tún pé a gbọ́dọ̀ rí nǹkan tó dáa lára ara wa gẹ́gẹ́ bí ìyàwó yẹn sọ a gbọ́dọ̀ rí nǹkan tó dáa lára ara wa a gbọ́dọ̀ ríra wa as perfect a gbọ́dọ̀ ríra wa of epitome of everything either knowledge either social either everything a gbọ́dọ̀ ríra wa ní rẹ̀mù yẹn pé àwa la dáa ju ọmọlàkejì lọ bí wọn náà ṣe dáa ló máa ní nǹkan kan tó dáa ní ara ẹlòmíì wọn á ní pé tá a bá rí pé ẹni tí a ń bá rìn ẹni tá a ń bá ṣe tó bá jẹ́ pé ẹni tó wà emotional ni tó jẹ́ pé emotional intelligent ẹ̀ tó jẹ́ pé on the high side ni tá a bá ti rí bẹ́ẹ̀ tá a bá ti sọ̀rọ̀ ẹjọ́ tán kí wọ́n náà sáré apply wisdom wípé o ò fẹ́ wàhálà gẹ́gẹ́ bí wọ́n ṣe quote àyà Quran fún wa wípé ẹ jẹ́ á máa ṣe sùúrù ní gbogbo ìgbà tá a bá ti bára wa isbiru warabitu wataqullaha la'allakum tuflihun
wípé ẹ jẹ́ á máa ṣe sùúrù ní gbogbo ìgbà tá bá ti bára wa, kí sùúrù yẹn máa jọba nínú wa. Ká máa rí nǹkan kan tó jẹ́ pé èmi ò gbàkúgbà, èmi ò gbá mess, èmi ò gbá gbogbo jákujàku yẹn, èmi ò gbélé. Wọ́n ní a gbọ́dọ̀ máa jẹ́ni tí ń ṣe bẹ́ẹ̀ ní gbogbo ìgbà. Ànábì wa Muhammad ló fi kọ́ wa sallallahu alayhi wa sallam. A gbọ́dọ̀ jẹ́ni tí jẹ́ pé máa ń tẹ ìbínú wa rì ní gbogbo ìgbà. A gbọ́dọ̀ máa recognize pé tó bá ti ń bọ̀, tí ìbínú yẹn bá ti dé. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní tí ìbínú bá dé, tá bá rí pé emotional intelligence wa ó ti ń lọ towards negative side, ó tí yẹn bá jókòó gbà yẹn kó jẹ́ ẹni tó dìde. Ẹni tó bá dìde, tó bá jẹ́ pé ẹni tó dìde níbínú bá níbi tó dìde kó jókòó. Ẹni tó bá tún bá níbi tó ti jókòó yẹn náà ó lè rọ̀gbọ̀kú, àbí kó rìn jáde, àbí kó lọ ṣàlùwàlá gan. Ó ṣàrí pé òun tẹ̀ mọ́lẹ̀. Wọ́n wá sọ lẹ́ẹ̀kan, wọ́n ní ẹyin lóhùn tó bá ti jábọ́ kò ṣeé kó mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n sọ wípé tá a bá mọ nǹkan tá a fẹ́ sọ láyé smooth, wípé ká ṣe kí ni, ká close ẹnu wa, ká má sọ nǹkan kan tó ní tá a bá sọ lásìkò gbà yẹn people can use it against us. Ló fi jẹ́ pé náà sọ fún wa nípa emotional intelligence. Tínú wa bá ń dùn ká má promise, tínú wa bá ń dùn lọ́wọ́ tá a rí nǹkan dùnnú ká má promise lásìkò gbà yẹn wípé mo fẹ́ ṣe eléyìí, mo fẹ́ ṣe tọ̀hún, eléyìí mo fẹ́ ṣe. Gẹ́gẹ́ bí fíkìú tí àfáwà Abdulsamad tí wọ́n kọ́ wa bọ̀ níjọ́ Sunday, wípé tọkọ àtìyàwó tí wọ́n bá ń ṣe sáàní nípa ara wọn kán wọ́n máa sọ̀rọ̀ púpọ̀ jù, torí pé àìmọye ọ̀rọ̀ tó ti kó báyàn látara wípé ọkọ àtìyàwó wọ́n jọ ń ṣe nǹkan pọ̀. A kàn promise ẹni kan tí yẹ kó promise ẹni. Àjẹmọ̀ pé tọ́run bá máa wó, á wó lórí everybody ni òyìn ayá ṣe tí ó fẹ́ ṣe yẹn. Lọ́lọ́run sọ pé ẹ jẹ́ á lẹ̀sì ọ̀rọ̀ wa láti máa sọ. Pàápàá nígbà tí inú bá ń bí wa náà, ẹ jẹ́ á mọ nǹkan tá a máa sọ síta. Lára emotional intelligence tí wọ́n bá wa sọ náà ni wípé ẹ jẹ́ á mọ nǹkan tí a máa ṣe kí ni, tá a máa sọ síta. Ká dẹ̀ wà in a state of empathy ní every time. Ká máa put our into that shoe, into that feelings, pé bó ṣe rí ni, so that we can have a positive thinking every time. Ẹni tí máa jẹ́ pé positive thinking ló máa ń ní, tí ò ní negative thought. Negative thought ó máa ń múyàn ṣe oríṣiríṣi. Èèyàn lè wà nílé kó jẹ́ ìwọ nìkan ló wà nílé, tó bá jẹ́ pé negative thought ló ní, ó wá máa ronú pé ilé ayé tẹ̀ ti sú ẹ, ṣé kó lọ commit suicide ni. O ò ní rí nǹkan kan tó dá nílé ayé, o ò ní rí nǹkan kan tó dá lára ẹ, o ò ní rí nǹkan kan tó dá níbi tó wà, o ò ní rí nǹkan kan tó dá nílùú tó wà, o ò ní rí nǹkan kan tó dá nínú aṣọ tó fẹ́ wọ̀. Gbogbo ẹ̀ á kàn sú ẹni. A máa sọ pé ó tiẹ̀ ti sú mi. Irú ẹni bẹ́ẹ̀ ni máa ń kanra. Yóò máa kanra ni, yóò máa kanra síwájú, yóò máa kanra sẹ́yìn, yóò máa kanra, torí bó ti gbàgbé ni pé àìmọye àwọn nǹkan míì tó jẹ́ pé Ọlọ́run náà ni tọ́lọ́run ṣe, tá a dẹ̀ mọ̀ pé Ọlọ́run ṣe. You must have positive thinking about life. Torí pé Ọlọ́run ti gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ ṣẹ̀dá láyé lọ́lọ́run ti làálẹ̀. Ara ẹ̀ náà ni emotional intelligence yìí ni. Ara tọ́lọ́run sọ ni pé Ọlọ́run sọ pé bá dá a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. Network ló já ìyá wa yẹn kúrò. Kọ́lọ́run jẹ́ kí wọ́n lè bá wọlé padà, kí wọ́n bá a ṣe concluding part yẹ. Tí wọ́n bá dé ti wọlé náà, wọ́n ti sọ enough fún wa tó jẹ́ pé àwa náà lè jókòó ká reflect, ká think lórí ẹ̀. Ọlọ́run ní bá dá a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. Ó ní walanabluwannakum bishay'in minal khawfi wal-ju'i wan-naqsi minal amwali wath-thamarat was-sabiri lil-mu'minin wa idha asabathum musiba qalu inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run ní àwọn ọmọ èdè èèyàn á dáhùn kankan, á dáyà jíjá, á dá sí wa láyà. A máa jáyà nípa life, a máa jáyà báwo lọ́la wa ṣe fẹ́ rí. Emotion wa a máa fi negative thought, a máa fi sí, a máa jẹ́ negative emotional intelligence. A máa ní wípé báwo lọ́la ṣe fẹ́ rí. Kíní yìí mi rí gbà, kíní ó yẹ kó tẹ̀ mí lọ́wọ́, kíní ó yẹ kí n rí jẹ, èmi ló yẹ kó gbé sáyé bí, èmi ló yẹ kó rí báyìí. A máa jáyà fọ́la, ọ̀la tá a rí, unforeseen circumstance. A máa jáyà bí báwo ló ṣe fẹ́ rí báyìí. But there are so many things Allah is doing in our life tó yẹ pé àti ẹ̀ mọ̀ rárá. Tó yẹ pé feelings ta ní, really ní good feelings nípa kíní yẹn. Ó dẹ̀ wà very very important tọ́lọ́run ṣe nígbésí ayé wa. Tó yẹ pé emotional intelligence wa is not positive ní side yẹn, nítorí pé àárí pọ́lọ́run ṣe nígbésí ayé wa. Alákọ̀ọ́kọ́ health wa, Ọlọ́run fún wa lálàáfíà. Àlàáfíà tọ́lọ́run fún wa yẹn, a sọ nípa emotion àti feelings lẹ́ẹ̀kan yẹn. Wọ́n wá ní emotion tá a bá ní ló máa bí feelings. Tá a bá rí nǹkan tó bá dáa, feelings wa inú wo máa dùn, á máa dùn. Bóyá feelings of love, feelings you have money, feelings you acquired in tá a ti ń wá, tá a ti ń lá, tọ́lọ́run wá fún wa. Allahu Akbar. Ọlọ́run wá sọ wípé àyà wa máa já, wípé it's natural káyéèyàn máa já
lórí àlámọ̀rí ẹ̀. Ó ní it's natural káyèèyàn máa já lórí nǹkan tí ó bá ń lé. Ọlọ́run sọ wípé àti ẹni tó ti lówó lọ́wọ́ nígbà kan tí ò lówó lọ́wọ́ mọ́, ó yóò máa káyà jíjába. Ẹni tó ti lówó lọ́wọ́ rí tí ò lówó lọ́wọ́ yóò máa ṣẹlẹ̀. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ ni tó máa ń bí emotional intelligence. Tá bá ti understand the fundamental of being on this earth, in this world, ó ti tán. A ní máa léra wa káàkiri, a ní máa gbọ́kànra wa káàkiri, a ní máa gbé, a máa mọ̀ pé Ọlọ́run ọba yìí o, innama al-yusri yusra, fa innama al-yusri yusra. Ìjọ tó ti ń ṣe dáadáa fún wa, ìjọ tó ti ń ṣe dáadáa, ǹjẹ́ a raise emotion wa, emotional intelligence wa kó wà negative, positive là ń ṣe. Ìjọ tó bá wá ṣe nǹkan tí ò tó yẹn náà, nǹkan tí ò tó yẹn náà tó ṣe fún wa lásìkò tó ṣe fún wa yẹn, ó ní nǹkan tó máa fi di fún wa. Ó dàbí ẹni tó fẹ́ ṣe nursing exam ní, ó wá ń pariwo òun fẹ́ ṣe nursing exam, òun fẹ́ ṣe nursing exam. Nígbà tí ò pass ẹ̀, ó raise emotional intelligence ẹ̀. Bó ṣe raise emotional intelligence ẹ̀, ó máa ń bínú ni, ó ń kanra káàkiri, ó ń ṣe ogbó ẹni. Àsọlọ́run jò ó pass ẹ̀, kó má jẹ́ pé yóò lọ ṣe oògùn fún yàn tí ó ràn dẹ́wọ̀n. Kò mọ̀ bẹ́ẹ̀ ni o, because kò ní positive thinking. Ó ní nǹkan tí ìyá wa yín sọ fún wa, emotional intelligence. Torí pé kò ní positive thinking ni, kò ní positive thinking ni. Ẹlòmíì ó ti ń tọrọ, Ọlọ́run fún mi wé gbèlú, Ọlọ́run fún mi wé gbèlú, Ọlọ́run fún mi kíní, Ọlọ́run fún mi kíní. Bàbá wa kan láti Virginia, bàbá yẹn ó ti wà ń lu yìí, ó ti wà ń lè ìjọ tó gba ìwé gbèlú yẹn tó dé Nàìjíríà. Ó dé Nàìjíríà tó gba citizenship ló dé gba, ó dé Nàìjíríà ló dákẹ́. Ní tó ti ń wá tipẹ́tipẹ́. Tọ́lọ́run bá delay nǹkan kan fún wa, ẹ má jẹ́ kí emotion wa ká lọ fi negative sí. Ẹ má jẹ́ negative emotion intelligent. Ẹ jẹ́ ó máa jẹ́ positive. Gbogbo tọ́lọ́run bá ṣe dáradára ni. Ọlọ́run lè pa ìyàwó, Ọlọ́run lè pa ọkọ, Ọlọ́run lè pa ọmọ, kọ́lọ́run jẹ́ apẹ́ nílé ayé. Gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ trace ẹ̀ padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Ká máa ní sùúrù. Ọlọ́run ní in asabatun musiba qalu inna lillahi wa inna ilayhi rajiun. Ẹ mọ̀ gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ sí ọ̀dọ̀ èmi Ọlọ́run náà ni. What do you have in this life? Máa ní nǹkan kan. Ojú wa àwa kọ́ la ní, imú wa àwa kọ́ la ní, etí wa àwa kọ́ la ní, ọwọ́ wa àwa kọ́ la ní, gbogbo nǹkan ara wa àwa kọ́ la ní náà. Ìgbà tó bá wù yóò máa relé díẹ̀. Kullu shay'in fani illa Allahu baqi ahadu samad la yamutu abada. Gbogbo nǹkan ló máa tán pátápátá, yóò máa fi wálẹ̀. Ojú ńgbà tó bá yá ó máa wá mi, á máa lo ìgò. Ẹni tó lógo lẹ́ǹsì kékeré, ẹni tó lo ńlá, ẹni tó ní long distance tó ń dà láàmú, ẹni tó ní short sightedness tó ń dà láàmú, ẹni tó ti lè gbé kiri tẹ̀tẹ̀lẹ̀ tí ò lè gbé mọ́, apá yẹn náà máa ṣe bákan, ẹsẹ̀ náà máa ṣe bákan, ẹ̀yìn náà máa ṣe bákan. Wọ́n ti ń lọ lé díẹ̀díẹ̀ ni, because àwa kọ́ la ní wọ́n lọ bí tó ti wà ní. Even though ẹ̀mí wa tá a ní gangan tá a fi ń pariwo emotion yìí tá a fi ń attach ẹ̀ máyé, tá a fi ń attach ẹ̀ máyé tá a ní, nígbà tó bá yẹ ẹ̀mí tá a rí, ó máa fi wálẹ̀ lọ ni. Àrírí àmọ́ bó ṣe rí. Òun ni ó lọ kó gbogbo tá a wá ṣe, tọ́lọ́run direct wa pé ká wá ṣe, òun ló kó lọ sọ́dọ̀ Ọlọ́run. Náà sọ wípé we must be positive in thinking. Tá a bá wà positive in thinking, positive mind ní gbogbo ìgbà, gbogbo tọ́lọ́run bá ti ṣe dáradára mà ní. Ọlọ́run tọ́lọ́run bá ṣe káṣífù fún wa, tọ́lọ́run fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, á máa dúpẹ́ fọ́lọ́run mà ní. Tọ́lọ́run bá ṣe fún wa, tọ́lọ́run ṣe ń ṣe àìmọye COVID-19 tó ṣẹlẹ̀ yìí, àìmọye ẹni tọ́lọ́run fi bò láṣìírí, tá a mọ̀ pọ́lọ́run fi bò wá láṣìírí ni. Nítorí àìmọye ẹni tí ìbá ti kọjá yìí in the last years tó kọjá yìí, tọ́lọ́run fi bò láṣìírí. Bọ́lọ́run ṣe wá bá ń fìyà jẹ olódodo, ni ẹni tó mú ìyà yẹn wá náà ló máa jẹ́ ń bẹ̀. But no matter what happen, we must have positive thinking. Our emotion, a gbọ́dọ̀ máa control emotion wa ní gbogbo ìgbà, ní gbogbo àyà tiwa. A gbọ́dọ̀ máa control ẹ̀. Ó ṣe pàtàkì púpọ̀. Ó dẹ̀ dùn sọ lẹ́nu. Ẹni tí bá jẹ́ pé ẹni tó bá wà anger, tó bá wà hyper, tó bá wà temperamental, bí sister wa ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, òun náà gbọ́dọ̀ ṣe kíni? Òun náà gbọ́dọ̀ máa control ẹ̀. Ẹ jẹ́ ká máa wo àwùjọ wo la máa ń wà ní gbogbo ìgbà. Àwùjọ wo la máa ń wà ní gbogbo ìgbà. Bá ṣe lè manage ẹ̀ nìyẹn. Ǹjẹ́ àwọn lectures tá ń gbọ́, ǹjẹ́ àwa náà ń rorí sí, sáà ń reflect ní gbogbo nǹkan tá a bá ń gbọ́. Àkọ́kọ́ nìyẹn. Àwùjọ wo ni wọ́n wà ní gbogbo ìgbà? Ká lọ́rẹ́ tiẹ̀. So lọ́rẹ́ mùsùlùmí tẹ́jọ́ máa ń sọ̀rọ̀ nípa ìsìn. So lọ́rẹ́ mùsùlùmí tó máa ń pè ẹ́ pé ẹja kírun. So lọ́rẹ́ mùsùlùmí tó máa ń pè ẹ́ pé àjọ ti ṣàdúrà lénìí. So lọ́rẹ́ mùsùlùmí tẹ́jọ́ ń ka Quran. Ṣé lọ́rẹ́ mùsùlùmí tẹ́jọ́ ń ṣe hadith. Irú ọ̀rẹ́ wo ni wọ́n ní? Ṣé bọ́ọ̀rẹ́ tó máa sọ fún wa pé okay, pàtí wà lénìí, pàtí wà lọ́la, tẹ́gbẹ́ sọ̀rọ̀ lọ́rọ̀ tí ó aggravate your emotional intelligence. Ṣé bí ọ̀rẹ́ bẹ́ẹ̀ ni wọ́n náà ní?
let us look at ourselves. Ọlọ́run wá sọ fún wa wípé ẹ jẹ́ á ṣe take care to the nerves, ká máa fọ ẹ̀mí wa mọ́ nípa ìdá, nípa emotion wa tí ò dáa, ká mú jealousy, ká mú kúrò ńbẹ̀. Tó o bá ti jealous èèyàn, tí o wo aago aláago tó wò ṣiṣẹ́ pẹ́ni ní nǹkan báyìí, ẹni nílé, your emotional intelligence will turn towards positive. Kò ní máa jẹ́ negative. Tó o bá ti máa wá yé mọ́yà pé ayé o, mo ti ṣe gbogbo eléyìí, mo ṣe eléyìí kò tiẹ̀ pay mi, mo tún ṣe tọ́lọ́run kò pay mi, mo ṣe eléyìí náà kò pay mi, èmi mo jẹ́ báyìí, èmi mo rí báyìí. Tí ò bá ṣẹlẹ̀ sí wọ, n tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ yìí, n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí ò bá ṣẹlẹ̀ sí ẹ, tí ò bá ṣẹlẹ̀ sí ẹni ta ni kò ṣẹlẹ̀ sí. Just point to someone you want that thing to happen to. If it's not you, ntí yàrá ń bá a sọ nìyẹn, so that ìgbésí ayé wa á lè kún rẹ́rẹ́, ìgbésí ayé wa á lè dáa. Ẹ wá padà nígbà t'Ọlọ́run sọ pé dídínkù nínú ẹ̀mí yóò máa ṣẹlẹ̀, dídínkù nínú owó wa yóò máa ṣẹlẹ̀. Èèyàn lè ní business kí business yẹn parun. Ẹni tó ti ka millions rí tí ò lè ka millions mọ́, ẹni tó ti ní mọ́tò rí tí ò ní mọ́tò mọ́, ẹni tó ti nílé tẹ̀tẹ̀lẹ̀ rí tí ò nílé mọ́, tí ó parun. Ọlọ́run wá sọ pé ẹ fáwọn onísùúrù, ẹ fún wọn ní ròdùnú. Gbogbo ẹni tó bá ti ní sùúrù lórí àlámọ̀rí ẹ̀, gbogbo ẹni tó bá ti ní sùúrù lórí nǹkan tó bá wá dé bá, Ọlọ́run ní ẹ fún àwọn bẹ́ẹ̀, ẹ fún wọn ní ròdùnú. Ẹ fún wọn ní ròdùnú, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ọ̀dọ̀ mi ni wọ́n ti wá o, ọ̀dọ̀ mi náà wọ́n máa padà sí. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lẹ́ẹ̀kan, ọ̀dọ̀ Ọlọ́run láti wá, á padà sọ́dọ̀ Ọlọ́run náà ni. Ìgbà táwọn bá ti fẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run, ìgbà táwọn mọ̀ pé àní kankan láyé, ní t'Ọlọ́run bá fún wa náà, ẹ jẹ́ á gbà bẹ́ẹ̀ náà, ní tí ò bá fún wa náà, let us leave it. A fẹ́ para wa, a fẹ́ para gbé, a gbọ́dọ̀ ní eléyìí gbọ́dọ̀ níkun. We turn ourselves to become Oliver Twist. Kòtó ayé kòtó tá a fi bọ́ sí kòtò. Adẹ̀ tí wọ́n máa ń gbàgbé gbogbo wa, àtẹ̀yìn tá a jọ ń sọ, tá a jọ ń gbọ́, tá a jọ ń gbádùn ara wa yìí náà, wípé we have a very limited appointed time nínú ayé yìí. Gbogbo owó bá ṣe wò ṣiṣẹ́ tó bá dé pé 60 years, bó o kú ńbẹ̀, iṣẹ́ yẹn á lé e kú ńbẹ̀. Bó bá ṣe wù pé o lè jẹun tó, nígbà tó bá yá, tí diabetes bá fẹ́ pa ẹ́, ó stop oúnjẹ tó wà ní gbogbo jẹun tó. Ẹlòmíì láìkí ẹran, wọ́n lè kó 6 sí lọ́dọ̀, wọ́n lè kó 100 sí lọ́dọ̀. Nígbà tó bá yá tí cholesterol bá fẹ́ di ẹ lọ́fun, fúnra ẹ̀ náà sọ pé kí ẹran tó tún jẹ yẹn, ó tún wá máa sáré lórí ẹran yẹn náà ni. Tó bá jẹ́ owó náà ló mọ̀ ń lé káàkiri, nígbà tó bá lé owó, tó ò bá ní fọkànbalẹ̀ mọ́, tó wà lórí omi lénìí, ó wà ní Germany lọ́la, ó wà ní Russia lọ́túnla, tí ò sí fọkànbalẹ̀, tí ò sí nǹkan kan, tí ìyàwó ẹ̀ díyàwó níyàwó, ọmọ di ọmọ ọlọ́mọ, táìsàn wá dé, ó máa kúrò. Ẹ jẹ́ ká appreciate nǹkan kan láyé, àlàáfíà t'Ọlọ́run fún wa, wallahi àlàáfíà t'Ọlọ́run fún wa. Ẹni t'Ọlọ́run bá fi 5 minutes freedom, 5 minutes freedom tó bá fi dà láàmú, kankan gbé ẹ síbi kan, kó wẹ̀wọ̀n ayé níbi kan tí ò jáde lọ ibì kan, o ò ní lè ronú pé o fẹ́ lówó, o ò ní lè ronú iṣẹ́, o ò ní lè ronú gbogbo ayé tó ń lé káàkiri yẹn. Ayé nìyẹn, ayé tá ń lé káàkiri yẹn, a ní lè ronú ẹ̀ rárá. We must be able to control our emotional intelligence. Ẹ jẹ́ á wo ibi tá ń jẹ̀ sí. Ǹjẹ́ ẹni tí ń ṣe àṣkárù ní gbogbo ìgbà, ló jẹ́ pé lórí platform wa, lórí ètò yìí, a máa ń ṣàdúrà, a máa ń fún wa ní pé ká máa subscribe, ká máa pe Ọlọ́run, ká máa pe Ọlọ́run. Ẹ̀mí tó bá ń pe Ọlọ́run yóò máa yí padà, ẹ̀mí yẹn náà máa ní sùúrù. Ọkọ tó bá jẹ́ pé ń pe Ọlọ́run, tíyàwó ẹ̀ tí wàhálà bá dé, á kàn wò ìyàwó ẹ̀ báyìí, kò tẹ̀ ní sọ wọn kan. Ìyàwó ẹ̀ nígbà ó ti dọ̀dẹ̀, wọn ló fún ìyàwó ẹ̀ ní nǹkan jẹ ni, kò fún ní nǹkan jẹ, ó fẹ́ jẹ́ kílé ayé dùn láti gbé ni. Wàláhì kìí ṣe pé ó fún ní nǹkan jẹ, ó fẹ́ jẹ́ kílé ayé dùn láti gbé, kò fẹ́ dára ẹ̀ láàmú. Ìyàwó náà gbé ọkọ ṣe báyìí, ó lọ síbí, ó lọ gbàgbé ẹgbẹ́ tó bá pẹ́, á padà sílé. Òun náà fẹ́ fúnra ẹ̀ ní wàhálà ni, ó fẹ́ control emotional intelligence ẹ̀ ní. Torí àdámọ̀ gbogbo wa, sister wa sọ lẹ́ẹ̀kan, wọ́n ní gbogbo wa lálàdámọ̀, gbogbo wa la ní nǹkan tó ń tẹ̀lé wa, nǹkan tó ń tẹ̀lé wa làwọn náà máa manage. Ta ló perfect kò náwó? Ṣé mi ni mo perfect ni? Èmi tí mo lẹ́gbin lára, tẹ́gbin tara mi pọ̀ ju gbèyàn lọ yìí náà, ṣé mi náà wá sọ pé mo perfect? Ta ló wá perfect kò náwó? Kò sẹ́ni tó perfect, kò sẹ́ni tó fọwọ́ sí abíyá ẹ̀ tí ò ní rùn. The only thing tó máa wà ń bẹ̀ ni pé deodorant tá bá fi sí láàárọ̀ ló máa ṣì wà ń bẹ̀, ló máa rùn. Ìjọ́ tí deodorant bá rùn tán, your natural self á rùn jáde. Bó ṣe rí nìyẹn. Silence is golden. Ẹ ṣe kíyàn dákẹ́ ńgbà míì, kó má tiẹ̀ wò, kó dàbí ọ̀dẹ̀, kó rí kó dàbí pẹ́ni tí ò rí, kó gbọ́ kó dàbí pẹ́ni tí ò gbọ́, so that you be able to control your emotional intelligence. O ò ní hypertension. Tẹ́ ẹ bá wo nǹkan tí majority wa ta fi ní hypertension lénìí, ara emotional intelligence and treat yìí ni. Lẹ́jọ́ wa máa ru, ẹ̀jẹ̀ wọn máa gbóná lórí nǹkan tí ò lọ. And there's an adage tó sọ wípé use your
health for your wealth. Use your health for your wealth. Don't use your wealth for your health. Kí ni ìtumọ̀ ẹ̀? Nígbà tí wọ́n sọ fún wa pé ká lo health wa nígbà tára wa yá, nígbà tó owó wa wá dé, tá a wá lálàáfíà, ká lè fi àlàáfíà yẹn ká lè fi lo owó wa ni. Àìmọye èèyàn tó ti ṣiṣẹ́ lénìí, àsìkò tó yẹ kí wọ́n jọrọ ẹ̀, owó yẹn ni wọ́n fi ń wo àlàáfíà, owó yẹn ni wọ́n fi ń wá àlàáfíà látara nǹkan tí Ọlọ́run ti ṣe tán, tọ́lọ́run ti prepare tán, tọ́lọ́run bá ń ṣàdúrà kan tó bá ń béèrè nǹkan kan, tọ́lọ́run ò bá tí ì gbà ní time yẹn, mọ̀ pé Ọlọ́run fi pamọ́ fún ẹ ló tún fún ẹ ní nǹkan mi, ó ṣe nǹkan míì fún ẹ, ó ń ṣe millions of things fún ẹ at the same time tí wò mọ̀. Ní gbogbo wa pé let us control our emotions, let us control our emotional intelligence. Ó ṣe pàtàkì fún wa. Ẹ jẹ́ á dẹ̀ máa appreciate ara wa. When you appreciate work of God lára àwọn èèyàn kọ̀ọ̀kan, appreciate lára àwọn èèyàn, rí àwọn èèyàn kínú ẹ máa dùn, rí àwọn èèyàn kó rí nǹkan tó dáa lára wọn. Má ríra ẹ pé ìwọ ló dáa jù, kò sẹ́ni tó dáa jù in the sight of Allah. Ọlọ́run ní àwọn tó lè dáa jù ní pé mùsùlùmí kò dáa ju mùsùlùmí kan lọ, mùsùlùmí ò dáa ju Christian kan lọ, àbẹ́yà aláwọ̀ pupa ni àbáláwọ̀ funfun ni wọ́n dáa jura wọn lọ. Ẹni tó bá níbẹ̀rù Ọlọ́run, tó níbẹ̀rù Ọlọ́run, tó mọ̀ pé tó níbẹ̀rù Ọlọ́run síran wa alaniyatan, ní kọ̀rọ̀ ẹ̀, ní gbangba ẹ̀, tó ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ló dáa jù. Kọ́lọ́run bá ṣe dáadáa fún ìyá wa, nẹ́tíwọ̀kì yẹn ó ti já wọn lọ, ṣùgbọ́n ibi tí wọ́n sọ dé náà làwọn náà continue sí yẹn. Ṣùgbọ́n ká tó máa lọ, a ṣe àwọn fídíò ní the last 2 weeks, inshallah a ṣe ẹ̀ ní a tún ṣe ẹ̀ ní tahajjud, a ṣe ẹ̀ ní ìjọ Sunday, inshallah. A ní a fẹ́ gba àwọn ẹlẹ́wọ̀n lẹ̀, Allahu Akbar. Allah a fẹ́ gba àwọn ẹlẹ́wọ̀n, a fẹ́ gba àwọn ẹlẹ́wọ̀n lẹ̀. Ọlọ́run ti wá bá wa ṣe, a rí wọn gbà ní Nàìjíríà, inshallah. Wọ́n wá ṣàdúrà fún wa, wọ́n ṣe fídíò fún wa, ẹ jẹ́ á gbọ́, ká tún wá sọ̀rọ̀ lórí ẹ̀ ní kọ̀ọ̀kan báyìí àwọn náà tún mọ Ọlọ́run látara ẹ̀. Ló sọ pé láìpẹ́ ń sin ọmọ abẹ́ nìyẹn. Please, who is Mabel? Greet the person and pray for him. Good evening, sir. Speak louder, please. Good evening, sir. Thank you for coming to my aid. I really appreciate it. May God bless you abundantly. And may you never lack any good thing in your life. In Jesus' name. It's from Nasfat. Representative from Nasfat. Say again. May God be with you. You never lack in the name of Jesus. Allah be with you. Allah be with you. Sọ̀rọ̀ sókè wọ́n tó jẹ́ ìwà nù wọn. Àgbà náà ni wọ́n bẹ̀ ọ́. Association yóò ní dàrú. Àwọn ọmọ òní rẹ̀wọ̀n. Àwọn ọmọ yóò ní rẹ̀wọ̀n yìí. Iṣẹ́ yóò ní gbóná. Àwọn tí a ń play fún wa yìí, inshallah, ó ní àwọn tí ẹ dáwó fún ní nǹkan bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn, inshallah. A gbà wọn láti Abẹ́òkúta prison, Shagam prison and Ìjẹ̀bú-Òde prison, inshallah. Àwọn eléyìí a gbọ́dọ̀ gba nǹkan lọ́wọ́ yín, ká má wàá ṣú nítorí àmánà náà ni lẹ fi filẹ̀, àmánà náà ni la fi gba àwọn èèyàn yìí náà lẹ̀. Ẹ wà àwọn ọmọ tá a gbà lẹ̀ yìí, èèlò ni wọ́n fi gbà wọ́n lẹ̀, 50,000, 30,000. Ẹlòmíì ti wà ń bẹ̀ for 6 years, ẹlòmíì ti wà ń bẹ̀ for several years tí wọ́n ní 50,000. Allahu Akbar. Ara emotion tá ń sọ lẹ́ẹ̀kan náà nìyẹn. Tó bá ríru eléyìí, ṣe bí ìgbà tó ríru eléyìí ló ń pariwo pé o tí ì rọmọ bí. Ìgbà tó ríru eléyìí ló ń pariwo pé o tí ì ríṣẹ́. Tó gbà tó ò sí irú condition yìí ó ń pariwo pé àníṣẹ́ tí mo rí yẹn mi like ẹ̀. Ìgbà tó ò tí ì ríru eléyìí ló ń pariwo pé alẹ́ mi náà fẹ́ gun ọmọ, mo fẹ́ gun eléyìí, mo fẹ́ gun tọ̀hún. Ẹgbẹ́ mi ti ń kọ́lé, mi ò rí ilé kọ́. Ìgbà tó dé Nàìjíríà tó gba visa, tó délé ìtọ́lọ́run wa ti ṣèwé yẹn fún ẹ tó ń lé káàkiri tó wá fẹ́ para ẹ, ṣé tó bá wà nú ẹ̀wọ̀n ó ríru eléyìí. Common 50,000, common 30,000 naira. Ẹlòmíì ò rí, ó wà lẹ́wọ̀n yẹn for 2 years, ó wà lẹ́wọ̀n yẹn for several years. Bẹ́ẹ̀ yẹn tí ò rí nígbà tí ò sí nǹkan tí wọ́n fẹ́ fi jẹun. Wọ́n ṣàdúrà fún wa lọ́wọ́, ẹja àwọn ọmọ yẹn. Okay, look up. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ibi tán ti mú tán ti tọ́nà fún wa, Ọlọ́run jẹ́ kí ìdọ̀jọ́ ayé ò ní tọwọ́ ìnira bọ́ àpò wọn. Wọn yóò gbé wọn tọmọtọmọ gbé wọn ní wọ́n gbé náírà. Wọ́n bá fún wa aládàámú ní tọ́wọ́ ní kọ́bọ̀, Ọlọ́run jẹ́ kán wó bá wọn fún wa. Ina tena àdúrà tó lórí ṣe. Ọ̀yá ṣe kúrà fún ọkọ̀ kàwé. Orúkọ Jésù,
ọmọ ní kò gbàdúrà. Yes, all the way from Nasfat, America. Nasfat, America. Wọ́n ní wọ́n ṣe ṣe lè náà wọ́n tún ní pé kọ́ fún yín ní owó kéékèèké tẹ̀lé fi lọ́lé yín àìsàn máa bọ́ta ẹ̀ lè rí owó ẹ̀ fi lọ́lé yín tó ti gbọ́ lágbára Ọlọ́run kò ní padà wá sílé mọ́ èyí tó ṣe bó ṣe kò ní rògbòn ọmọ lágbára Ọlọ́run bó ṣe ń lọ yìí kò ní jáde lókù lọ́wọ́ tó ti gbọ́ wàá ṣe fún bàbá wàá ṣe fún community tó wà tó fi ṣe ó ti yẹ wàá ṣe dáadáa ń bẹ̀ lágbára Ọlọ́run wàá mọ̀ ìṣeré ń bẹ̀ lágbára Ọlọ́run. That's your own. I do it's not my own, but me, I'm representing my brother that paid your fine. Sure you get. He paid your fine that you should go for where? And not to come back to here again. Not to come back to here. Alhamdulillah Rabbil Alamin. Ọ̀kan lè rí yẹn tí Abẹ́òkúta prison yẹn nílé ńlá níbẹ̀. Inshallah ẹ já lọ sí ti Ìjẹ̀bú Òde. Nasfat. Now. Allah shi na kamu shi na yadda da mu duka mu kaddara daga Allah amin wani bai da wa mu nasfa wace ne da ba ya ko mera ni Allah ma Allah ma ma ri shi ma ma ri da ti pe ko li tan be amin afa ti ko li gbe be amin àwọn ọmọ wọn náà máa rà láàánú. àwọn ọmọ náà rà láàánú jẹ́ kan dára Oya orúkọ ìrìkì. Ni Dari Amos. Okay. Ubangiji subhanahu wa ta'ala. Muna godiya. Your name. Ibrahim. Ibrahim was. Ibrahim Isaka. Ni Shakiru Ajobi. Okay, Shakiru Ajobi. Okay. No problem. Okay. Then give them to you. Gbà láti ọ̀dọ̀ kẹfì wọ mọ́tò dé. Wọ́n ní ó kéré o pọ̀ kẹfì wọ mọ́tò dé lé yìí. Gbà wọ́n ní kẹfì wọ mọ́tò dé lé yìí. Ẹ bá ti dẹ́ṣẹ̀ mọ́ ẹ bá bẹ̀rẹ̀ gbé dáa ẹ bá ti padà síbí ẹ bá rí ọ̀pọ̀ tó máa sọ fáìlì tó wà sí ilẹ̀ o ẹ fà tí yí o. You are welcome. Alhamdulillahi Rabbil Alamin. Ó náà ní ẹ ti gbọ́ yẹn. At least gbogbo tí ẹ fún wa is almost over 500,000 naira. Tó jẹ́ pé wọ́n lọ sí Ìjẹ̀bú Òde, Ṣàgámù àti ní Abẹ́òkúta inshallah. Wọ́n sì lọ sí magistrate court láti lọ gbà wọ́n lẹ̀. A gbọ́dọ̀ ṣe léyìí kẹ́ lè mọ̀ wípé tá a bá ní ẹ jẹ́ á ṣe àánú. Bàtà wa ń ṣe lọ́wọ́ nínú ìyá kan ọmọ kan tí wọ́n bí ọmọ kékeré tó wà ń bẹ̀ yẹn. Ìyá yẹn lóun nìkan ló ń bí ohun ò tẹ̀wẹ̀ pàdúrà máa ń gbà. Ó wá pè wípé àṣàdúrà ń gbà. Ìwọ náà tó rò pé wà nínú ìṣòro kan. Ó ti rò pé wà nínú ìṣòro yẹn. Ó ti rò pé a máa ń sọ nǹkan kan fún wa. Tá a sì máa ń gbàdúrà wípé gbogbo bí táànù wa bá wà, ọwọ́ ọmọ kékeré ló wà ní, ọwọ́ àgbàlagbà ló wà ní, ọwọ́ ọkùnrin ló wà ní, ọwọ́ obìnrin ló wà ní, ọwọ́ ọmọdé ló wà ní, ọwọ́ òyìnbó ló wà ní. Ọlọ́run jẹ́ wọ́n nípa kí wọ́n wá ṣe wá lóore. Ọ̀rọ̀ ńlá ni o. Pé k'Ọlọ́run jẹ́ wọ́n nípa kí wọ́n wá ṣe wá láàánú, kí wọ́n wá ṣe wá lóore. Àwọn tí ẹ dáwó wọn yìí, tá a gbà wọ́n lẹ̀ yìí, àmọ́ wọ́n rí, wọn ò dá Amẹ́ríkà rí, àwọn òbí wọn ò dá Amẹ́ríkà rí, wọn ò débẹ̀ rí. Ṣùgbọ́n àdúrà tí ìyá wọn ń ṣe, àdúrà ó lè jẹ́ àdúrà táwọn náà ń ṣe nínú ẹ̀wọ̀n. Ó wá tọ́ yín náà lọ́kàn, ó wá tọ́ àwa náà lọ́kàn, àwa dáwó, àwa lọ fi gbà wọ́n lẹ̀. Àwọn tá a rí tá a mọ̀ wọ́n, a dẹ̀ ní rí wọ́n rí. Ní tó dáa nínú iṣẹ́ olóore nìyẹn. That is the positive thinking táwa ń sọ nìyẹn. N tètò ìwà ńlẹ̀ tó wà fún nìyẹn.
ẹdógẹ wà ń bẹ, Hausa wà ń bẹ, Yorùbá wà ń bẹ, Kristẹni wà ń bẹ. Àwọn ọmọ ìbá jẹ́ Kristẹn, ìbá jẹ́ nìkan, kò ń ṣe mùsùlùmí nìkan, ẹni tó bá ti jẹ́ kíní ká ní ká tú okùn ẹrú, ká túlẹ̀ ní tán pè lókun ẹrú nìyẹn, káwọn náà máa lọ. Kọ́lọ̀ má jẹ́ kíru ìyẹn náà, kọ́lọ̀ má jẹ́ ó ṣẹlẹ̀ sáwa náà, kọ́lọ̀ má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa o. Nǹkan burúkú ni o. Tí èèyàn bá débẹ̀ àbí tí nígbà tí wọ́n ń play fídíò yẹn, èèyàn máa kí Ọlọ́run pé alhamdulillahi rabbil alamin. A gbọ́dọ̀ máa fi lè hàn wá. If you are passing through challenges right now, tó o ní problem àbí kejì, yà lọ padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Tó o bá ti ń sọ̀rọ̀ òdì sọ́lọ́run tẹ́tẹ́lẹ̀, kó yà lọ máa dúpẹ́ fọ́lọ́run. Ẹni tó bá wà láyé, ẹni tó bá ní freedom, tó bá ní freedom, tó bá ní freedom. Ẹ wo obìnrin yìí tá ń sọ yìí, ẹ wo obìnrin yìí, ẹ wo obìnrin yìí, ẹ wo ṣàmà sọ pé eléyìí ò beautiful lóbìnrin, ṣàmẹlẹ pé eléyìí ò dáa, ẹ wo ojú ẹ bó ṣe rí. Ààyè nǹkan tó gbé dẹ́wọ̀n, Ọlọ́run má jẹ́ ká rí irú nǹkan bẹ́ẹ̀ kó gbára náà dẹ́wọ̀n. Kò sẹ́ni tí àtúbọ̀tán, kò sẹ́ni tí ò lè dé bá. Ọmọ Ẹdó ni o, kò sẹ́ni tí ò lè dé bá. Ẹ wo dáadáa, kò sẹ́ni tí kò lè ṣẹlẹ̀ sí ẹ wò wọ́n. Ẹ wá wo ẹ̀yìn bẹ̀yẹn, ẹ wá wo bẹ́ẹ̀ ló ṣe pọ̀, wọ́n lo ayé kan bẹ̀yẹn nìyẹn. Èrò pọ̀ lẹ́yìn bẹ̀yẹn, Ọlọ́run tó wá fa àwọn eléyìí yọ. Ta ló wá sọ wípé níbi wàhálà tiẹ̀ náà, Ọlọ́run ò lè fa àwọ̀ náà yọ kó ń bẹ̀. Níbi wàhálà tiẹ̀ náà, Ọlọ́run ò lè fa ẹ yọ kó ṣàánú ẹ. Ta ló sọ bẹ́ẹ̀? Kò sẹ́ni tí Ọlọ́run ò lè fa yọ. Kọ́lọ́run jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wá ṣerú eléyìí náà, àdìpèlé ẹ̀san kọ́lọ́run bá ṣe fún yín. Iṣẹ́ tá a fẹ́ máa ṣe lórí ètò yìí nìyẹn. A fẹ́ máa fáwọn èèyàn lóúnjẹ, ká máa yọ ibi tí wọ́n bá ti ní rí nira, tí nira kan bá ti wà, táà náà bá ti lè ṣetán o, àwọn náà ṣe díẹ̀ bẹ́ẹ̀ ni. Gẹ́gẹ́ bá ṣe máa ń sọ fún wa lórí ètò yìí pé we don't have money, lówó, ṣùgbọ́n aláwọn èèyàn tó jẹ́ pé tá a bá pè tí wọ́n sọ wípé àtẹ̀lé yín, tí wọ́n fòótọ́ tẹ̀lé wa, táà náà sì ń ṣe bó ṣe ká ṣe ṣe. Kọ́lọ́run jọ̀ọ́, Kọ́lọ́run bá gbàdúrà wa, Ọlọ́run má fi wálẹ̀, ọlá ògo Ọlọ́run, Ọlọ́run má fi wálẹ̀, ọlá ògo Ọlọ́run. Ẹlòmíín wà bẹ́ẹ̀ 3 years in prison lórí 50,000 wọ́n ní, ẹlòmíín ọdún kan wọ́n ní, ẹlòmíín oṣù mẹ́fà tó ti wà ń bẹ̀ wọ́n ní. Èyí tẹ́ ní jù bẹ́ẹ̀ lọ lè yín. Ó lè jẹ́ pé tí wọ́n wá ó wà lọ́wọ́ ẹlòmíín, nítẹ́lòmíín wá ó wà lọ́wọ́ ẹlòmíín. Ẹ já wò tó bá jẹ́ pé àwọn mùsùlùmí ká máa ṣiṣẹ́ olóore bẹ́ẹ̀, ká máa ṣiṣẹ́ olóore, ká máa gba àwọn èèyàn lẹ́bẹ̀ẹ́, ká máa gba èèyàn lẹ́bẹ̀ẹ́, ká máa ṣàdúrà. Ẹni tó bá wà nílé kó tó sorun ayọ̀ nílé, kó máa ṣàdúrà pé gbogbo àwọn Nasfat Radio tán ṣe lé fún mi, Ọlọ́run nǹkan báyìí ni ó máa ṣẹlẹ̀ sí wọn. Ní ti dáadáa, nǹkan pè ládùúà nìyẹn, ní kò dùn ó náà dùn èèyàn nú. Èèyàn mélòó ló ti tara tiẹ̀ sórí ire rí? Èèyàn mélòó ló ti tara tiẹ̀ dunnú rí? Wọ́n náà máa dùn àwọn èèyàn nú, jẹ́ káwọn èèyàn máa dùn látọ̀dọ̀ tiẹ̀, jẹ́ káwọn èèyàn máa sọ ilé, èmi máa dúpẹ́ o, ibi tọ́lọ́ ń tu ọ̀rọ̀ tiwa mọ́ yìí, a máa dúpẹ́ fọlọ́run. Kọ́lọ́run má yẹ̀yẹ́ wa, ọlá ògo Ọlọ́run, ọlá gbogbo àtàwa nìkan àbí kejì, ọlá bismillahir rahmanir rahim. Wad-du'a walil iza azajja man wa'adaka rabbuka wa man qalla wala al-akhiratu khairul laka min al-ula wala sawfa yutika rabbuka fatarda. Alam yajidka yatiman fahawa wajadaka dalan fahada wajadaka ahilan fahagna fa'amal yatima fala taqhar wa'man sa'ila fala tanhar wa'man bi ni'mati rabbika fa'addis. Bákan náà a wá ṣe law anzalnahu azal qur'ani ala jabalin, a ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa gbogbo òkè ìṣòro wa bó ti lè wò kó tóbi tó. Kọ́lọ́run wọlá tahajjud tí gbogbo wa tún jọ ṣe lánàá, Kọ́lọ́run tún wá wọlá tahajjud tá tún jọ máa ṣe lénìí. Gbogbo òkè ìṣòro wa bó ṣe tóbi tó, bó ṣe buhaya tó, bó ṣe kàǹkà tó, wọlá igbó ní pé tá a bá gbé Qur'an, tá a bá gbé sórí òkè náà fọ́nká. Ní tó ń sọ fún wa pé tá a bá gbé Al-Qur'an, tá a bá gbé sórí ìṣòro wa, á fọ́nká ni. Wọ́n ní bórí bá ṣe tó lórí ṣe ń fọ́ olórí. Kọ́lọ́run jọ̀ọ́, gbogbo ẹni tí ń pass through challenges, gbogbo ẹni tí ń pass through problem lọ́wọ́lọ́wọ́ tá a bá wà bẹ́ẹ̀ náà, Ọlọ́run àánú Ọlọ́run yóò lé wọn bá, àánú Ọlọ́run ló jẹ́ lẹ́nu kọ̀ọ̀kan wa bá. Aláàánú ọkùnrin, aláàánú obìnrin, aláàánú ọmọdé, aláàánú àgbàlagbà, Ọlọ́run jọ̀ọ́ máa ṣàánú wa, ọlá ògo Ọlọ́run. La yastawi ashabun nar wa ashabul jannati wa ashabul jannati humul faizun. Law anzalnahu azal qur'ani ala jabalin la ra'aytahu khashiya mutasadiya min khashiyatillah wa tilka al-amthali nadribu 'ala an-nas la'allahum yatafakkarun. Wallahu alladhi la ilaha illa huwa alimul ghaibi wa shahadati huwa rahmanir rahim. Wallahu alladhi la ilaha illa huwa al-malikul quddus as-salamul mu'minul muhayminul khasisul jabbar al-mutakabbiru subhanallahi amma yushrikun. Wallahu khaliqul bariyyil musawwir la hasmaul husna yusabbihu lahu ma fis samawati wal ardi wa huwal azizul hakim. Wala hawla wala quwwata
إلا بالله العلي العظيم ولا حول ولا قوة إلا بالله. Àtún ṣó ẹ̀ ní tahajjud, àtún ṣe bẹ́ẹ̀ náà níjọ́ Sunday torí gbogbo ẹni tí bá fún wa ní tọ́rọ́ nítorí ilé ayé ó ti gbẹgẹ́, tó bá fi nǹkan rán ẹ ìwọ náà mú débẹ̀, sòótọ́ lé lórí torí ọjọ́ àti sùn, ṣètọ́ lé lórí torí ìjọ́ tí ò ní sí nǹkan kan mọ́ tó jẹ́ Ọlọ́run nìkan ni ó kù. Kíyàn lè sòótọ́ lórí tó bá fún wọn ní tẹ́ fowó wa tí gbogbo wa jọ dáwó, òun náà lẹ́rí tí a lọ ṣe yẹn inshallah. Ọlọ́run gbogbo tó ń jẹ́ aṣọ ẹ̀wọ̀n, Ọlọ́run máa ṣàánú wa, máa yọ wá kó ń bẹ̀, Ọlọ́run máa gbàdúrà wa, Ọlọ́run má jẹ́ ara rìn rá, má jẹ́ ara rìn fẹsẹ̀ sí ní tá a ṣe, Ọlọ́run má jẹ́ pàrọ̀ ẹ̀ mọ́ wa, Ọlọ́run la hawla wala quwwata illa billahi al-ali. Iṣẹ́ lórí kan náà la tún ti ṣe yẹn náà, iṣẹ́ lórí mi náà tún bọ̀ in the next couple of months, a wọnú Ramadan inshallah. A wá sọ fún wa ká máa sọ fún wa lẹ̀ nísìn gbogbo àwa ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́, Ramadan tún bọ̀ itikaf yìí, àbí kẹ́ travel wá sí Washington DC o, kájọ wá ṣe itikaf ọlọ́jọ́ mẹ́wàá yìí, àbí kájọ wá ṣe, ó ṣe pàtàkì púpọ̀, ìwọ náà fi sínú plan ẹ wípé àjọ fẹ́ lọ ṣàdúà, ìwọ náà rí bá ṣe ń ṣe bọ̀ lórí platform yìí, torí pé kò sí àrà tọ́lọ́run ò lè fìyàn dá. Ọlọ́run má fi wá dára tí ò dáa, Ọlọ́run má fi wá dára tí ò dáa, Ọlọ́run má fi wá dára tí ò dáa. Ló fi jẹ́ kí gbogbo ìgbà, gbogbo ọjọ́, gbogbo àsìkò, gbogbo ààyè la máa bẹ Ọlọ́run. Àwọn ò ní yé ẹlòmíràn ṣe bó bẹ lánàá, ṣe bó bẹ ń jẹta, kí n ṣe bàbá tiẹ̀ láńbẹ̀ o, torí kò sí tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run lè wẹ̀ dáràn, kọ́lọ́run má wò wá ràn, Ọlọ́run má kẹtì ikún, Ọlọ́run má kọ sọ́rọ̀ wa. Bákan náà àwọn tí wọ́n ti ń sanwó hajj, alhamdulillahi rabbil alamin, àti ń ráwọn èèyàn láti Minnesota, àti ń ráwọn èèyàn láti Dallas, àti ń ráwọn èèyàn láti Chicago, àti ń ráwọn èèyàn láti Florida, àti ń ráwọn èèyàn láti Texas tí wọ́n fẹ́ bá a lọ sí hajj ọdún yìí. Ó ṣe pàtàkì àwa tá a bá fẹ́ bá a lọ, kíbíkí tá a fẹ́ bá a lọ, kò sí bí tá a ti lè bá a lọ, tó jẹ́ pé àjọ fẹ́ lọ ṣe hajj ní ọdún yìí. Kọ́lọ́jọ gbogbo tó ń jà ìran yìí, Ọlọ́run bá ti mú kó lẹ̀, Ọlọ́run àánú Ọlọ́run tájọ lọ ṣe labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak, labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak, labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Ìtajọ ló máa wí nìyẹn, gẹ́gẹ́ bá ṣe ń sọ fún wa, ẹ̀yin náà ti mọ̀, tested and trusted ni wá, kò sí nǹkan tá a fẹ́ sọ pé a fẹ́ ṣe lórí ètò yìí tá à ní ṣe, torí pé Ọlọ́run ló fún wa ṣe, Ọlọ́run ló gbà bẹ́ẹ̀, Ọlọ́run ló rán wa ṣẹ́, ó sì gbọdọ̀ mú rin iṣẹ́ tá a fẹ́ fi lò, ó sì gbọdọ̀ mú tiwa. Ìwọ tó o bá ṣì ń rò pé nítorí a ti ní batch bíi 3 lẹ́yìn nísìnyí tí a fẹ́ jọ lọ sí hajj lọ́dún yìí, má dúró, má yẹ̀, má gbò, pè wá lórí nọ́mbà tá a fi síta yẹn náà, pè wá lórí bá a sọ̀rọ̀ nípa hajj tiwa tó fi yàtọ̀ ní pé walking distance ní inshallah. Tẹ́ máa wo Kaaba lọ́ọ̀kan báyìí, gbogbo tẹ́ fẹ́ jẹ ó wà ní hòtẹ́ẹ̀lì yín, a fẹ́ lọ ziyara ni, mọ́tò yẹn ó ti wà lọ́lọ́yẹ́ tó dáa láti máa wà ń bẹ̀, a fẹ́ lọ ṣòkò ní jámúrà ni, bá a ṣe máa lọ náà ìwọ náà máa rí pé gbígbàdúrà ni, àwọn ààyè àṣẹ, àwọn ààyè tá a ti gbàdúrà tí wọn náà gbàdúrà ń gbà. Allahu akbar, makama Ibrahim ó ní nǹkan táwọn àfáà ní awí ń bẹ̀, Ijiril Ismail ó ní nǹkan tá a sọ ń bẹ̀, Hajar al-Aswad ó ní nǹkan tá a sọ ń bẹ̀. Tó bá dojúkọ makama Ibrahim báyìí, tó dojúkọ Kaaba, ilẹ̀kùn Kaaba yẹn tí ń ṣàyẹn náà, tó ń ṣàyẹn ó ní nǹkan tá a máa wí ń bẹ̀. Ibi Hajar al-Aswad ó ní nǹkan tá a máa sọ ń bẹ̀. Tó bá tún wá padà tó o ṣe Sàfá tó sámọ́ríwà tán, ó ní nǹkan táwọn àfáà ní máa wí. Tó bá ṣe yẹn tán kó o lọ síbi ògiri Zemzemi, ó ní nǹkan tá a máa wí. Pàápàá àwọn àyè àṣẹ kọ̀ọ̀kan tó wà ń Kaaba, tó bá kún bẹ́ẹ̀ tó bá di Yawmul Arafa, ó ní nǹkan tá a máa wí. Tá bá wá kò ní ìjọ Àràfá tá a dé Muzdalifa, ó ní nǹkan tá a tún máa ṣe ń bẹ̀, tá a tún wá padà sí tẹ́ǹtì wa. Allahu akbar, a máa ṣe àsíkiri fọ́lọ́run. Ẹ̀yin náà mọ̀ pé àsíkiri ló ń jẹ wa, àdúà ló ń jẹ wa, a sì ní ṣàdúà kó má gbà. Wallahi tó o bá ń béèrè nǹkan kan tí ò bá ti gbà, ìwọ náà wo ibìkan náà tó tún gbà sí, wo nǹkan kan náà tọ́lọ́run ṣe fún ẹ. Ṣebí wọ́n sọ pé àdúrà ò gbà, o rí nǹkan tó jẹ mọ́lẹ̀ nílé ni, àdúrà ò gbà, o ráwọn ọmọ ẹbọn ṣe ń ṣoríire, o ládùúrà ò gbà, o lálàáfíà, o ládùúrà ò gbà. Kí ló ju nínú àlàáfíà? Kò sí nǹkan tó ju nínú àlàáfíà. Gbogbo eléyìí la fẹ́ kẹ́ bá wa dòwò pọ̀,
ẹjẹ́ àjọ lọ sí hajj 2022 kọ́lọ̀ lè gbàdúrà wa wala la khawla wala quwwata illa billahi al-aliyyil. Bákan náà lóru èní inshallah tahajjud wà lóru èní inshallah táàtìjọ máa pe ọlọ́run kọ́lọ̀ bá gbàdúrà wa ọlọ́run má fi wálẹ̀ wala la khawla wala quwwata illa ẹ má jẹ́ àgbàgbé tọ́pìkì wa tè ní emotional intelligence ni ìwọ náà tún lọ tún gbọ́ wọ́n náà wo ibi tí wọ́n náà kù sí nígbà tó wá wo ibi tó wá kù sí fídíò tó wá wò lẹ́ẹ̀kan yẹn náà tún wá relate ẹ̀ mọ́ra wọn jẹ́ káyé simple níwájú ẹ̀ ìwọ náà jẹ́ káwọn èèyàn jàǹfààní lọ́dọ̀ ẹ̀ jẹ́ káwọn èèyàn rí ẹ lẹ́ni tó wà resourceful jẹ́ káwọn èèyàn náà rí ẹ lẹ́ni tí wọ́n lè súnmọ́ jẹ́ káwọn èèyàn rí ẹ lẹ́ni tí wọ́n lè sọ pé èèyàn lélẹ́yìí jẹ́ káwọn èèyàn náà rí ẹ káyé fúyẹ́ lọ́kàn ẹ kó wọn náà máa wo ọ̀run ibi tó ń lọ ibi tó mọ̀ bọ́yá ìní ni bọ́yá ọ̀la ni gbogbo ọjọ́ tí ó bá máa jẹ́ ká bọ́lọ̀ ní sàlámù kọ́lọ̀ lè gbà wá lẹ́rú wala la khawla wala quwwata illa billahi al-ali al-amr bana ya rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab rabbana taqabbal minna innaka antas samiul alim. Ẹja máa fi léyìí náà káyà máa fi léyìí kájọ máa fi léyìí ṣe lọ inshallah tá a fi padà wá ní òru inshallah bí kudratillah. Radio Umrah and Hajj Services. Bismillahirrahmanirrahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Brothers and sisters in Islam, are you willing to perform Hajj and Umrah in this year? أخي وأختي الكريمة، وهل تقصد أداء الحج والعمرة في هذا العام الجاري؟ ọmọ ìyá wa lọ́kùnrin àti lóbìnrin jẹ́ ti ṣetán ẹ ti dá láníyàn láti rin ìrìn àjò mímọ́ láti lọ sílé Olúwa láti lọ ṣe Umrah tàbí Hajj ní ọdún tá a wà yìí. Ó yẹ bá ká lọ. لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك. You are welcome to our office. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ ọ́fíìsì amúnirìnrìn àjò mímọ́. Ó wá ń páyà pé àwọn wo ni ìjọ olótìtọ́ tó lè bá rìnrìn àjò mímọ́. Listen to this valid and valuable information. Radio Hajj and Umrah has ready-made packages for whoever wills to participate in the next Umrah and Hajj in this year. Ó yá farabalẹ̀ kó tẹ́tí gbọ́. Torí iléeṣẹ́ tó fini lọ́kàn balẹ̀ jùlọ. Tí ìrírí wọn ti pẹ́ lójú ọ̀nà ìmúnirìnrìn àjò mímọ́. Àwọn ni wọ́n ń pè ní Radio Umrah and Hajj Services. Wọ́n wà ní capital city of United States of America ní Washington DC. لا تخاف يا أخي الكريم وأختي الكريمة. Abẹ́rù wá darapọ̀ mọ́ wọn láti rin ìrìn àjò mímọ́. My brothers and sisters, as we know, one of the prerequisites to performing Hajj is competence, and this will provide you home away from home, accommodation, feeding at the right time, and paramount assistance on your ibadah. Bidayatu Tariqi ilal Bayt al-Atiq. Ó yá máa wá tẹ́tí gbọ́. Èyí gangan ní ìbẹ̀rẹ̀ ìrìn àjò yín lọ sí ilé Olúwa bí ó ṣe rí lọ́dọ̀ wọn rèé. Gbogbo àwọn ohun tẹ́ ẹ nílò fún ìgbádùn àti rí ẹ̀sìn Ọlọ́run ṣe dáradára. Ẹsẹ̀kẹsẹ̀ tẹ́ ẹ bá ti ń dé Jeddah tàbí pápákọ̀ òfurufú Madina ni wọ́n ti máa fi ọkọ̀ lọ́yẹ gbé yín lọ sí àwọn ilé ìtura tí a gbà fún yín. Léyìí tó súnmọ́ pẹ́kípẹ́kí mọ́ haram gangan àbí ní Mọ́kà ní àbí Madina. Wá sí ìgbàdégbà àwọn àyè àṣẹ tó yẹ kẹ́ẹ̀dé náà ni wọ́n mú yín dé. Àwọn àmójútó tó péye fún ìlera yín pẹ̀lú àwọn dókítà akọ́ṣẹ́mọṣẹ́. Àwọn ni wọ́n máa mójútó yín o. Àwọn nǹkan tó bá ń ru yín lójú nínú ẹ̀sìn. Bẹ́ẹ̀ bá ti ń béèrè ní àwọn àlùfáà tí wọ́n dágájíá nínú mímọ́ ẹ̀sìn yóò máa dá yín lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú tẹ̀fsírì nígbàdégbà. Ọjọ́ tí iléeṣẹ́ Radio Hajj and Umrah bá dá fún yín pẹ́ lọ bí kudratillah. Ọjọ́ náà lẹ́ lọ. Ọjọ́ tó bá sọ pé èdè náà lẹ́ẹ̀dẹ́ pẹ̀lú òògùn Ọlọ́run. Ibikíbi tẹ́ ẹ bá wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́tí lè bá wọn dòwò pọ̀. And Hajj services lọ lọ́dún yìí. Tètè wá san owó rẹ̀ torí àsìkò lọ o. You can register with us now at Radio Umrah and Hajj services from any part of America in Washington DC. Ó yá dìde fóyà láti wá darapọ̀ mọ́ Radio Umrah and Hajj services. Níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé náà ni wọ́n ti mú yín lọ. Our packages are made easy where you can pay once or installmentally. For further information and enquiry, contact Limazidin Minal Istifsarati. Fún àwọn ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, o lè pe iléeṣẹ́ Radio Umrah and Hajj services. Wọ́n sọrí 3472 065705 tàbí 3473
080-691694. ọlọ́run mú wa lọ jẹ́ ká ṣàṣepé iṣẹ́ ó ní ìtẹ́wọ́gbà lọ́wọ́ rẹ̀ iléeṣẹ́ radio hajj and umrah kí wọ́n ṣàṣeyọrí. allahumma ij'alhu hajjan mabruran wa sa'yan mashkuran wa zamban maghfuran wa amalan salihan maqbulan wa tijaratan lan tabura. àmín. radio umrah and hajj services. لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك اللهم لبيك لبيك لا شريك